nǹkan tó bá gbà láàfún lọ́jọ́ tòní a ó bá wí nítorí pé nǹkan tó bá fẹ́ bá wí a gbọ́dọ̀ bá wí náà ni ní orúkọ àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá a bá gbogbo irinṣẹ́ tá a lò ìwí ní wákàtí kọ́lọ́mbà bá wí kán fọ̀hún kó ṣe kán fọ̀hún kíkú bẹ̀rẹ̀ sí ké bí eku kẹ́rẹ́ bẹ̀rẹ̀ sí ké bí ẹyẹ abẹ́ẹ̀kọ́ yìí ṣe sọ iṣẹ́ tẹ kú rán mi nu. Àbíkádé lè ó wà lórí ètò pẹ̀lú mi lọ́jọ́ tòní àwọn ni wọ́n máa ń kiri àwọn èmi kan mo kí wọ́n ní abìnrin gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀ ẹgbẹ́dùn làwọn ṣùgbọ́n bó wá ṣe jẹ́ ẹjẹ́ ìfàlẹ́ wọn lọ́wọ́ kán máa tukọ̀ ètò náà lọ. Àbíkádé tó tọwọ́ yín. tó mú kí yín nílé lóko ojú tẹ fi ń wò wò ní fọ́ torí ojú ẹ̀dán kan kì í fọ́ nílé di èèwọ̀. Mú kí yín lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà torí pé ọmọdé gbọ́n àgbà gbọ́n la fi dálẹ̀ ẹ̀fẹ̀. Ẹ má bínú sí wa kí ní tá à ń lò yìí ló ṣe mọ̀nàmọ́ná ẹ̀yin náà ṣáà ti mọ̀ èèyàn gan pàápàá tó bá rẹ̀ ẹ́ a máa ṣe bákan kò ní lè gbéra dáadáa nítorí náà mo dúpẹ́ lẹ́ẹ̀kan sí pé ẹ padà wá fún ìgbà tá a ti kọ́kọ́ wá tẹ́ ẹ̀ gbọ́ wa dáadáa àtútù sọ nítorí pé wọ́n ní àìfẹ̀lẹ̀kébò sí òun ní òjẹ́kára lẹ́kejì ò gbọ́ èmi fẹ́ pariwo dáadáa kẹbà lè gbọ́ mi. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá nílé lóko níbi tí ẹ̀ ti ń wò wá Erelu Táyé ṣe ti ìṣẹ́rí ọlọ́fin òun ni èmi jẹ́ o Àbíkẹ́ Adé lórúkọ tèmi. Mo kí yín tológun tológun mo kí yín tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́ ẹ káàbọ̀ sórí ètò wa láti iléeṣẹ́ ẹni Heritage Multimedia Television. Ẹ ṣé tí ẹ̀ ń wò wá bàbá wa ni wọ́n wà lórí ètò lónìí ṣùgbọ́n ká tó lè lọ a fẹ́ kí ni wọ́n ní bí onígbà bá ṣe pé gbẹ́ẹ̀ náà ni wọ́n ṣe máa bá gbà á nítorí náà mo fẹ́ kí bàbá wọn rán mi níṣẹ́ ni gbogbo àpapọ̀ ọmọ Yorùbá àwọn lórúkọ àwọn bàbá àwọn lọ́balọ́ba níjòyè níjòyè ni wọ́n rán mi níṣẹ́ wọ́n ní kí n kí bàbá ẹ má bínú pé mo máa pòwe níwájú bàbá tó bí mi lọ́mọ wọ́n ní ẹ̀rù òbodò ẹni tó bá máa kó sínú ẹ̀ òun ló máa múra àti wípé ẹni tó bá rán ni níṣẹ́ là ń bẹ̀rù ẹni tá a máa jẹ fún
tó tẹ̀ ṣe bí òwò ẹ̀yin bàbá àti ìyá wa nílé. Nítorí náà mojúbà àgbà, mojúbà ọmọdé, mojúbà ọkùnrin, mojúbà obìnrin, onílé mo kágò. Ọ̀rọ̀ sán yìí ó máa yàtọ̀, ó máa lẹ́tìkẹ́, ẹ gbàpò tí ẹ gbé jókòó, ẹ wá jíjẹ, ẹ wá mímu, ẹ fi sí tòsí. Nítorí ọ̀rọ̀ wà lónìí, àyè sì ń bẹ pẹ̀lú. Mo kí bàbá wa, bàbá dáadáa, bàbá alálùbáríkà, bàbá tá a fi ń tọrọ bàbá. Tí mo bá tiẹ̀ ní kí n wò ó, tí mo wò sọ́tún wò sósì, Yorùbá bọ̀ wá ní a ní bàbá kan, bàbá àrà tó mọyì ọmọ. Bàbá yìí mọyì ọmọ, bàbá tá a fi ń tọrọ ọmọ, bàbá ni wọ́n. Nítorí náà ni gbogbo àpapọ̀ ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáyé wọ́n rán mi sí yín. Wọ́n ní kí n kí yín, wọ́n ní kí n ṣe yín pẹ̀lẹ́ bàbá. Wọ́n ní ẹ kú àfọmọnìyàn ṣe. Wọ́n ní ẹ̀gbó ẹ̀tọ́. Wọ́n ní ẹ̀fọwọ́páwú ẹ̀fẹ̀rìkì jòbì. Wọ́n ní igba ọdún kan ìṣẹ́jú kan ni. Wọ́n ní kòkòkò báyìí lára ọ̀tá ń le. Wọ́n ní ara yín máa le kòkòkò ni. Wọ́n ní pírí báyìí lológo ń jí. Wọ́n lè máa jí pírí ni. Wọ́n là ní wá yín tì, iṣẹ́ tí wọ́n rán mi nìyẹn. Bàbá wọn ní kí n kí yín, wọ́n lè ṣe é, wọ́n lè kú ìtọ́jú wa. Gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá pátápátá ni wọ́n ní kí n kí pẹ̀lú yín pàápàá. Gbogbo àwọn bàbá wọ̀nyí tí bá ní kí n máa dárúkọ látòrí bàbá wa Adébánjọ lọ sórí bàbá wa bàbá Fáṣọ̀rántì gan ló yẹ kí n kọ́kọ́ dárúkọ, lọ sórí bàbá wa Adébánjọ, lọ sórí ẹ̀yin gan bàbá tẹ̀ ń kó wa jẹ kiri, bàbá wa Ìbà Gani Adam lógún ọ̀fẹ́ o. Wọ́n ní kí n kí bàbá wa Adégbóyèga Mọ́gàjí àti gbogbo àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá, àwọn bàbá. Wọ́n ní kí n kí lọ́balọ́ba, kábíyèsí pàápàá. Wọ́n ní kí n kí Ọ̀ọ̀nìrìṣà. Wọ́n ní kí n kí yín, wọ́n ní kí n ṣe yín pẹ̀lẹ́ kábíyèsí. Wọ́n ní wọ́n dúró kí wọ́n nífẹ̀ẹ́ Ọ̀ọ̀nì bá bẹ nìkan ìbẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ òòyì. Wọ́n ní ẹnikẹ́ni tó bá dúró kí wọ́n nífẹ̀ẹ́ Ọ̀ọ̀nì, wọ́n ní ẹbọra kẹbọra máa bọ́ wọn láṣọ kábíyèsí. Mo kí yín, mo ṣèbà ẹ̀yin àgbà, ẹjọ́ ojú mi ṣe, mo kí kábíyèsí. Yorùbá World Congress ló rán mi níṣẹ́ sí yín. Wọ́n ní kí n kí yín pé ẹ kú iṣẹ́, ẹ kú bẹ́ẹ̀ ṣe ń tọ́jú ilẹ̀ Yorùbá. Wọ́n ní alálẹ̀ ilẹ̀ Yorùbá kò ní padà lẹ́yìn yín. Wọ́n ní kí ikú bàbá yèyé Ọba Lámídì Aláàfin. Wọ́n ní kí n kí yín, ọmọ ikú, ọmọ àrùn, ọmọ òjò pàṣẹkẹrẹ. Wọ́n ní kí n kí yín, ọmọ Àtìbà. Wọ́n ní kí n ṣe yín pẹ̀lẹ́ kábíyèsí. Wọ́n ní kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Wọ́n ní kẹ́ gbó kẹtọ́, wọ́n lè fọwọ́ pa, wọ́n lè ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìrìn àjò yín ni nítorí pé ọmọdé ni yín. Wọ́n ní kẹ́ gbó. Mo jíṣẹ́ tí wọ́n rán mi, wọ́n ní kí n kí gbogbo lọ́balọ́ba. Mo tún lọ sílẹ̀ Bìní, mo tún kí kábíyèsí bàbá wa ń bẹ̀ pọ̀lọpọ̀lọ̀ filẹ̀ Bìní. Wọ́n ní kí n kí yín, wọ́n ní kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Wọ́n ní kẹ́ gbó kẹtọ́, àpè yín síkú lónìí, àpè yín sárùn, àpè gbogbo yín sí àlàáfíà. Wọ́n ní kí n máa kí yín wípé pàápàá iléeṣẹ́ YWCA Yorùbá World Congress ti ìlú òyìnbó tá a wà UK and Europe lábẹ́ alákòóso bàbá wa tí mo máa jẹ́ kán kí yín nígbà tí bàbá bá kí wa tán. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ pè wọ́n nítorí pé ẹni tádé yẹ ló yẹ ká gbádé fún. Gbogbo iṣẹ́ takuntakun tá à ń ṣe, ó yẹ ká máa gbé òṣùbà fún àwọn YWC ti UK and Europe. Mo dẹ̀ ṣèbá wọn nítorí pé bí ọmọdé bá júbà ilẹ̀ àròkò dalẹ̀. Àwọn ni lábẹ́ alákòóso bàbá wa Tájù TJ, ẹ kú iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe o. Ẹni tó bá sọ pé òun ò ríṣẹ́ tẹ́ ń ṣe, a jẹ́ pé ojú onítọ̀hún ti relédè. Àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín pẹ̀lú gbogbo ẹ̀yin tẹ́ jọ ń ṣiṣẹ́ lápapọ̀ títí lọ sórí bàbá wa pásítọ̀, títí lọ sórí àwọn bàbá wa Kúnlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ yẹn, Frambello àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti àwọn ìyá tí wọ́n dúró tí wọ́n jẹ́ bíi matron, àtàwọn bàbá tí wọ́n dúró tí wọ́n jẹ́ igi lẹ́yìn ọgbà wa bíi patron. Wọ́n ní kìnkìn gbogbo yín là ń kí pátápátá. Iṣẹ́ takuntakun ni UK àti Europe ń ṣe. Ẹ lè fi wé ní gbogbo àgbáyé lórí pé kí a lè lọ nínú oko ẹrú. A dẹ̀ máa bọ́ nínú oko ẹrú yìí. Ṣùgbọ́n tá bá rò ó síwájú, tá bá rò ó sẹ́yìn, ẹ jẹ́ ká gbóṣùbà ńlá fún Yorùbá World Congress UK and Europe lábẹ́ alákòóso Tajudeen. Lẹ́ẹ̀kan sí i, mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá o. Ẹ káàbọ̀, ẹ fìdílé nǹkan. Ooru yìí mú lámùjù, ẹ wá mímu, ẹ wá jíjẹ, ẹ gbé sẹ́gbẹ̀yìn nǹkan tútù, ẹ gbé fáàn sẹ́gbẹ̀yìn. Ọ̀rọ̀ wà lẹ́yìn, àyè sì wà pẹ̀lú. Ẹ jẹ́ kí bàbá kọ́kọ́ kí wa ná.
kí n tó wá gba àlejò bàbá wa ní UK YWC ti UK láyè kí wọ́n lè bá wa sọ̀rọ̀ ẹ jẹ́ ká gbọ́ bàbá. a ní jẹ́ kí bàbá tú abẹ́ ìhun nítorí pé a ní bàbá kan lórí táwọn fi gbé bàbá wọlé. a ní bàbá kan bàbá ara tó mọyì ọmọ. a ní bàbá kan bàbá ara tó mọyì ọmọ. kò fi wá ṣeré bàbá ara tó mọyì ọmọ. wọ́n ń tọ́jú wa dáadáa bàbá ara tó mọyì ọmọ. wọ́n nífẹ̀ẹ́ Oòduà bàbá ara tó mọyì ọmọ. kò wá ṣe àwọn nìkan gbogbo àwọn bàbá wa tí ń ṣiṣẹ́ takuntakun lórílẹ̀‐èdè Oòduà gbogbo yín la kí pé ẹ ṣe ẹ kú làálàá tẹ̀ ń ṣe àti pàápàá àwọn bàbá wa tí wọn ò bẹ̀rù our fearless fathers. tó ń bá ní fearless àwọn bàbá tí kì í jẹ́ kí ẹkùn gbé ọmọ lẹ́yìn ọmọ wọn ni wọ́n. bàbá wa ẹgbọ́n sókè. kan tó gbọ́n sókè ọmọ Èkìtì ni wọ́n bí wọn ní léere wọ́n tọ́ wọn ní léere wọ́n jáde nílùú re nítorí náà ni màá ṣe kọrin Èkìtì fún wọn. ó yẹ ẹ̀kọ́ ká gbọ́dọ̀. ẹyẹ lónìí o ẹyẹ òkétéra ẹyẹ lónìí o ẹyẹ òkétéra Professor Banji yọ lókèèrè dídákẹ́ lè rìn dákẹ́ ẹyẹ o. bàbá rẹ ti yín. ó yẹ ẹ bá wa káwọn ọmọ ní bàbá wa. ẹ ṣé mo kí gbogbo yín ẹ kú iṣẹ́ gan-an ni inú mi dùn sí yín gbogbo iṣẹ́ tẹ̀ ń ṣe ni mo mọ̀ ẹni tó bá fẹ́ pẹ̀ ẹ̀gàn àjànàkú ló máa á lóun rí nǹkan fìrí iṣẹ́ tẹ̀ ń ṣe kì í ṣe kékeré inú mi sì dùn sí yín ní Yorùbá World Congress United Kingdom and Europe ẹ kú iṣẹ́ o mo dẹ̀ kí gbogbo àwọn ọmọ Yorùbá ní gbogbo continent yòókù káàkiri ayé gbogbo bí tẹ́ wà mọ̀ gbogbo yín ni mo ti bá sọ̀rọ̀ gbogbo yín lẹ máa ń pè mí lẹ́ẹ̀kọ̀ọ̀kan lọ́sàn-án lóru inú mi dùn láti gbọ́ ohùn yín o ẹ kú iṣẹ́ Ọlọ́run á dẹ̀ fún wa ṣe nǹkan tá a wọ́ lè Ọlọ́run á fún wa ṣe àwa ò kì í ṣe ìyà tán lè tẹ́nibọ́dì lè sọ di ẹrú a lè ṣerú ẹnikẹ́ni láyé a máa ní Ọlọ́run máa fún wa lágbára láti ní ìràpadà kúrò nínú ìwọ̀n ìta wà ní Nàìjíríà. We don't belong in the bottom of any society. We belong in the top. That's how God has made us from the beginning. And that's where we belong. And that's where we will belong in the name of God. Olódùmarè á ṣe ibi tí ó yẹ wá la máa wà kì í ṣe ìsàlẹ̀ nínú dust. We don't belong at the bottom and we don't belong in the dust. We belong in the top. Ọlọ́run á dẹ̀ gbé wa padà sí top. Ó ṣe àwọn èèyàn ń tì wá sẹ́yìn báyìí àwa fúnra wa tètè fiyè sí bọ̀tà àti wá fiyè sí báyìí o a dẹ̀ máa gbára wa sílẹ̀ lágbára Ọlọ́run ẹ kú iṣẹ́ o. ẹ ṣeun sà a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ bàbá wa èmi tún fẹ́ lọ gbé ògbóǹtagìrì Ọ̀kanlọ́mọ orúkọ tá a sọ wọ́n nìyẹn Ọ̀kanlọ́mọ ọmọ tó bá ń ṣe dáadáa tó ń gbòògò orílẹ̀-èdè ga ọmọ ni mo fẹ́ lọ sọ́dọ̀ wọn àwọn náà wọ́n ń ṣe ọmọ àlè Èkìtì díẹ̀ Èkìtì wà lára wọn wọ́n ní kí n sọ fún bàbá Akintoye pé bàbá Akintoye bẹ́ẹ̀ á líre òní àjẹ́ o àjẹ́nà ìkọ́ṣẹ́ orí o àjẹ́ ó bá wégele ìróhùnkẹ́ o àjẹ́ ó bá wọ bàtà ìróhùnkẹ́ o àjẹ́ o abẹ́mọ̀ ìkọ́ṣẹ́ orí o àjẹ́. mo fẹ́ gbé ọmọ bíbí Èkìtì tí gbogbo wa la máa ń rí tínú wa máa ń dùn tó gba iṣẹ́ Yorùbá World Congress bíi wípé a ní láti gba òmìnira yìí ni òun ni mo fẹ́ lọ sọ́dọ̀ wọn òun ni aláṣẹ olórí wa ní UK àti Europe
lẹ́gẹ́lẹ́gẹ́ can destroy ọmọ dára ó di case. wọ́n níyàwó ẹ má sọ́jú òní tó wọ́n níyàwó ìyàwó wọ́n sì ń bẹ nítòsí kó má di pé ó máa di pé à ń fara ẹni láṣọ ya kí lẹ fẹ́ sọ ń pa wọn. so ẹ jẹ́ kí n gbé wọn wọlé naturally nítorí pé ọmọ handsome síbẹ̀ even though he is married but he is handsome he is selfless ojú òǹro wọ́n dẹ̀ náwó wọ́n ná ara wọ́n ná àkókò nítorí náà ẹ jẹ́ ká wọlá fún ẹni tí ọlá tọ́ sí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ gbé bàbá wa ọ̀gbẹ́ni Tajudeen tí olórí wa ní UK and Europe wọlé láti bá wa sọ̀rọ̀ ní ìṣẹ́jú díẹ̀. My goodness. Baba wa, one and only. Everyone may call him professor, but we call him a prophet. The Moses of our time. He has raised so many hands to say, come, hold my hand and follow me, and I will take you to the promised land. We all, because he came at the time that the hope of many Yoruba has been lost. He came at the time when we are completely down, and he said, son, we have let you go through the experience of Nigeria for a reason. So that when you have your own country, àwọn èèyàn wá ní pé ká máa sọ èbó mọ́ wọ́n ní èbó ń pọ̀ jù wọ́n ní kò já wọn púpọ̀. Because when we talk about Yoruba, ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ Yorùbá ti kúrò ní wípé àwa tá wà nílẹ̀ èdè Yorùbá ń bí tí a wà ní Nàìjíríà lọ́wọ́ yìí. Òótọ́ ọ̀rọ̀ lẹ sọ ẹ̀ purọ́. Yorùbá wà ní Brazil, Yorùbá wà ní Togo, Yorùbá wà ní Côte d'Ivoire, Yorùbá dẹ̀ wà ní many places, even in America. They are all eager, yearning to come back home. Banji Akintoye is not just Yoruba World Congress leader. He is the hope for all the Yorubas in the whole wide world. So I say this, please. UK, Europe, as far as it is concerned, our father is our father. And he is ready to take us to the promised land. So whatever we're doing here, I have told him so many times. I said, Baba, I want money. What do you want? Buro yin lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ẹ jọ̀ọ́, ẹ wá bá wa sọ̀rọ̀. And he said, àti sọ wọ́n ní ẹnu ọjọ́ mẹ́ta mo ní o ti pẹ́ o, because they want to hear from you. It's not about me. Whatever I say, whatever I think, come from that man, our prophet, Banji Akintoye. So I want to, congratulate the Yoruba nation today. A significant day when UNPO officially accepted us into the fold. And we will talk about the goodness, the opportunity, the thing that comes along with we Yoruba being among member of the UNPO. Banji Akintoye has done the job. There is no how I can talk about Banji Akintoye, our leader, our professor, our prophet,
without remembering our amiable leaders in Yoruba World Congress. I want to thank our father, Akingba. I want to thank our Baba, Akogun Olaniyi. I want to thank our mother, Olashade. And of course, so many like that. There is a wonderful man, a fearless soldier, architect Akinola George. A wonderful, wonderful lieutenant. When Professor or our Prophet Akintoye says, I'm going, he will look at the back and he will say, where are you, Akinola? He will say, I'm here, Baba. I love him so much. I learned a lot from him, of course. So much respect. For we in the UK, Europe, we are for Yoruba World Congress. And Yoruba World Congress, it is for us. And that is it. And we want to thank our Baba. Ibi tẹ́ ti gbé wa dé lénìí, a mọ̀ wípé ibi ire lẹ̀ ń gbé wa lọ. And I'm so proud that I finally got home. That is from our leaders. I want to say in the UK, Europe, there is no how I can talk about UK or Europe without our executives here. Our amiable executive secretary, Pastor Okebion Kusi, a wonderful man, our aristocrat. The man who making sure that whatever we do, we follow the rules and regulations, and his word is formal and professional. And I also want to thank my dear brother. Without him, he's always there for me. Adekunle Oluwalano. These are the executives in the Yoruba World Congress UK Europe. And so many people who has contributed a lot. Of course, our mother, who is now one of our matron, Princess, of course, Adidoni. We thank you so much. And so many of our elders, Erelu Ayorinde. These are the people that has been working behind the scene. And of course our father, Dr. Shola Salako and rest. And Dr. Okay, yes. So, without taking too much of time, I've talked about we that are behind the Yoruba World Congress UK Europe. But there's no how we can do it without our social media or our media outlet here. Moronti and Babawa heritage. And I talk about our mother, Abikeade Erelu. Of course, in the studio today. Àwọn kan lẹ́nu ìjọ àwọn kan lọ o nítorí pé tẹ bá fẹ́ máa pẹ́ heritage ẹ̀ máa kọ́ máa pa Abikeade nítorí pé ẹnu rẹ̀ tó ju tèmi lọ. Eduno Bene. At the same time, we have AY Citizen. We have, of course, Hamilton. We have our daddy in the house. Without him, of course, before even any one of them, Bello. And then our dear brother, the lion, Koiki. They said, look, wherever Akintoye is going to, we are going there. And so many more. And they said, look, Yoruba World Congress have just only started. So we thank each every one of us and you for the journey so far.
And we want to thank Baba because today it is a significant day for we Yoruba World Congress for celebrating today. Thank you so much, Heritage, for bringing this to the whole world. And I thank you so much to the rest of our media outlet for, bringing the news, the good news to the world. And I want to thank all our members, our patrons and matrons all over the world, that they said, look, wherever you go, we will follow you. Dadiwa, our prophet, Banji, Akintoye, you, our leader, you are the fuel that get into our engine, that make us to work for Oduduwa nation. Thank you, and thank you so much. Over to you, Mr. Auntie Abikade. Thank you. Adúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn bàbá wa olórí wa ẹni tó ń kó wa jẹ tí ò dẹ̀ jẹ́ ká kókó wa ṣìnà ọ̀jọ̀gbọ́n ti Tajudeen adúpẹ́ púpọ̀ lọ́wọ́ wọn fún iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe àti àpapọ̀ gbogbo àwọn tí wọ́n bá wọn ṣiṣẹ́ papọ̀ gẹ́gẹ́ bí ẹ ṣe gbórúkọ wọn gbogbo alájọ ń ṣiṣẹ́ yìí o àtẹ̀yin tẹ́ ń wò wá àtẹ̀yin tẹ́ ń gbọ́ wá àjọ ń ṣiṣẹ́ ìpapọ̀ ni nítorí náà adúpẹ́ tó pọ̀ lọ́wọ́ yín ẹ gbọ́ bí wọ́n ṣe dúpẹ́ lọ́wọ́ àwọn mídíà wa bẹ̀rẹ̀ láti orí AY tó fi lọ sí AY Citizen AY ẹ má dí àwọn o. ọkùnrin ogun tó fi ìgbọ̀n bí ìgbọ̀n ewúrẹ́ báwọn náà ṣe ń pè wọ́n sí. gbogbo ohun tó máa ń jà wọ́n á jà láàárọ̀ wọ́n á jà lọ́sàn-án wọ́n á jà lálẹ́ gbogbo agbára náà fi ń ṣiṣẹ́ òun iṣẹ́ tẹ̀ ń ṣe iṣẹ́ náà ò ní bàjẹ́ lágbára Elédùà ẹ ṣé bàbá wa. tó adúpẹ́ pọ̀ lọ́wọ́ wọn bẹ́ẹ̀ náà ni adúpẹ́ lọ́wọ́ David Hamilton bí wọ́n tiẹ̀ sí lórí ìjókòó wọ́n wò wá bẹ́ẹ̀ la lọ bí wọ́n ṣe bá wa dúpẹ́ lọ́wọ́ gbogbo mídíà wa pátápátá tó fi lọ sí orúkọ tó fi lọ sọ́dọ̀ gbẹ̀dú náà ń ṣe gudugudu méje yàyà mẹ́fà ẹ sì gbọ́ bí wọ́n ṣe sọ nípa Kóìkí àti gbogbo àwa yòókù Wálé wà látà iṣẹ́ ní bọ̀bọ̀ yẹn ń ṣe Bukky Taiwo mi ò ní ṣàdúpẹ́ lọ́wọ́ ẹ kú iṣẹ́ Òṣàtọ́lá náà wà ń bẹ̀ obìnrin takuntakun adúpẹ́ pọ̀ lọ́wọ́ gbogbo yín torí pé ẹnìkan ò kí ń jáwádé o gbogbo alájọ ń ṣiṣẹ́ yìí adúpẹ́ ayé kò tọ́ náà àwọn náà ń ṣe gudugudu méje yàyà mẹ́fà ọpẹ́ púpọ̀ lọ sọ́dọ̀ yín bàbá wa pásítọ̀ wa tí wọ́n wà pẹ̀lú wa pásítọ̀ Isaac ojoojúmọ́ ni wọ́n fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wa tí wọn ò jẹ́ ká ṣubú tí wọ́n sọ fún wa ẹ̀gbà bí ẹ̀gbà bẹ̀yẹn adúpẹ́ pọ̀ lọ́wọ́ yín nítorí a lè dá ṣe bá a ṣe ọpẹ́ wa lọ tábà ní ká máa dúpẹ́ kọ́rin kése àní kúrò lórí ètò yìí nítorí náà la ṣe dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá là ń dúpẹ́ lọ́wọ́ yín ẹni tẹ́ ń wò wá tẹ́ ń fi owó yín ra dátà tẹ́ ń gbọ́ wa ọpẹ́ púpọ̀ lọ́wọ́ yín ẹ ṣé o àmàrí yín bá lẹ́ẹ̀kan sí ẹ ṣeun àwọn ìbéèrè kan wà tí mo fẹ́ béèrè lọ́wọ́ bàbá nítorí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni ò yé wa àwọn àgbààgbà dẹ̀ jẹ́ kó yé wa wípé tí kò bá yé ọmọdé ó máa ń béèrè nínú mi dùn àwọn bàbá wa pásítọ̀ Isaac wọ́n ti wà ní orí ìjókòó mo dẹ̀ rò pé bàbá wa máa fẹ́ sọ̀rọ̀ ní ìṣẹ́jú kan kó tó di pé mo lọ sí orí àwọn ìbéèrè tá a fẹ́ jọ sọ̀rọ̀ lé lórí nítorí pé wọ́n ní tí ìlú bá ń dùn tó bá ń sàn ká béèrè lọ́wọ́ olórí ìlú tí í ṣe baálẹ̀ ìlú bàbá yìí pásítọ̀ Isaac àwọn ni baálẹ̀ tiwa tí wọ́n kó wa jẹ tí wọ́n dúró lẹ́yìn Yorùbá World Congress UK and Europe wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ láàárọ̀ lọ́sàn-án wọn ò sùn bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n yìí ẹ pẹ́ fún wa sà a fẹ́ gbọ́rọ̀ díẹ̀ lẹ́nu yín kó tó di pé ẹ bá wa kí àwọn èèyàn kí bàbá kí wọ́n lè mọ̀rú èèyàn tẹ́ ẹ jẹ́ ẹ̀yin lẹ́ ń kó wa ẹ̀ ń kógun wa jáde ẹ̀ dẹ̀ ń kógun wa wọlé ìkan kò dín nínú wa ògo ni fọ́lọ́run ẹ jẹ́ kí bàbá wa sọ. bàbá o bàbá o bàbá o Olúwa jẹ́ bàbá pẹ́ fún wa bàbá o bàbá o bàbá o Olúwa dá bàbá sí fún wa bàbá o bàbá o bàbá o Olúwa dá bàbá sí fún wa bàbá o bàbá o bàbá o Olúwa dá bàbá sí fún wa.
bàbá commander in chief Ẹ ṣé. mo kí yín o wòlíì ọlọ́run alààyè mo kí yín sà ẹ kú iṣẹ́ ẹ kú takuntakun iṣẹ́ náà. àtúrí àṣeyọrí lónìí in fact àwọn Ẹ ṣé. ìmísítárì tó mú wa tẹ̀síwájú nìyẹn àwọn ìgbésẹ̀ wọ̀nyí là ń rí níwájú àdẹ̀ ńlẹ́ mọ̀ pé lórúkọ ọlọ́run alààyè tó dá ọ̀run àtayé tó fún wa nílẹ̀ àti èdè a mú aṣọ àṣeyọrí ọlọ́run á dá yín sí fún wa bàbá ẹ pẹ́ fún wa o ikú ò ní mú yín lọ o àrùn ò ní ṣe yín o àlàáfíà ọlọ́run wà pẹ̀lú yín mò ń gbàdúrà fún yín gẹ́gẹ́ bí ìránṣẹ́ ọlọ́run alààyè tọkàntọkàn la fi súre fún yín sà láti òkè òkun láti UK and Europe bàbá ọlọ́run alààyè tó rán mi níṣẹ́ á wà pẹ̀lú yín àwọn ìrántí ọlọ́run fi fún yín yóò ṣẹ níṣojú yín yóò ṣẹ níṣojú yín kò ní ṣẹ yín o agbára ọlọ́run á wà pẹ̀lú yín ogun ọ̀run á tì yín lẹ́yìn èyí náà àwọn èèyàn yóò fi mọ̀ wípé ilẹ̀ Yorùbá kì í ṣe ènìyàn ló dá sílẹ̀ ó fún wa nílẹ̀ ó fún wa lédè kò sẹ́ni náà tó lè gbà á lọ́wọ́ wa ó kàn fẹ́ ká dìde ni ẹ wo ogun tó ti ṣẹ́ láti ọ̀run wá ni ọlọ́run ti parí iṣẹ́ yìí láti ọ̀run kò sí babalẹ̀ anybody tó lè stop ẹ̀ agbó ọ̀run ti parí ẹ̀ sà tẹ́ bá bèrè lọ́wọ́ àwọn wòlíì wọn á ní àti rí gbà tẹ́ bá bèrè lọ́wọ́ àwọn ìránṣẹ́ ọlọ́run gbogbo àti rí wọn gbà fọ́dà àwọn muslim leaders wa á bá bèrè lọ́wọ́ wọn láti rí gbà so eléyìí ká kàn ń ṣe akàn ń gbégbésẹ̀ ní gẹ́gẹ́ bí ènìyàn ọlọ́run ti parí iṣẹ́ yìí ó dẹ̀ ti fún wa ṣe ó ti fún yín ṣe lórúkọ ọlọ́run alààyè tó dá mi tó dá yín tó dá gbogbo tó dálẹ̀ Yorùbá tó fún wa lédè ẹ̀ ṣàṣeyọrí ẹnikẹ́ni tó bá gbógun tó bá ní kò ní ṣeé ṣe ojú ẹ̀ lọ́wọ́ bá ṣe báyìí àgbàtà máa ń ṣe pàtì àárín báyìí tiẹ̀ ìgbà tí a bá ń ṣe first party Yorùbá land Yorùbá nation àárín báyìí tí wọ́n káwọn náà wá jókòó bẹ́ẹ̀ ni sà God bless you very much thank you very much àtàwọn tó ń bá ń ṣiṣẹ́ ní Nàìjíríà ní Yorùbá World Congress worldwide ní Nàìjíríà àwọn bàbá wa Akíngbà mo kí yín God thank you very much God bless you sir ẹ kú iṣẹ́ náà ẹ kú ìforítì àti bàbá wa Tọ́lá Adéníyì mo kí yín sá ọlọ́run alààyè á wà pẹ̀lú yín God bless you remote director of communications mo kí yín náà God bless you very well director of women affairs mo kí yín o ẹ kú iṣẹ́ náà God bless you very much Olúwa wà pẹ̀lú yín Yorùbá World Congress worldwide ògo ọlọ́run á bú jáde ìmọ́lẹ̀ náà yóò tàn ìràwọ̀ wa yóò bú jáde ẹnikẹ́ni kò lè dà wá rú láàrin wa àbí láti ta wá kò lè dà wá rú ọfà ayé ọ̀run àpáàdì kò ní bà wá a ó tẹ̀síwájú bẹ́ẹ̀ ni ẹ mọ̀ pé nǹkan tá à ń ṣe iṣẹ́ ìránṣẹ́ ni tábàárẹ̀ ẹni tó ń kọ́ àwọn èèyàn jẹ iṣẹ́ ìránṣẹ́ ni tó bá wà lára àwọn tó ń kọ́ àwọn ẹ̀jẹ̀ náà pè ní ministry kí náà pè ní pastor iṣẹ́ ìránṣẹ́ ni olùṣọ́ àgùntàn olùṣọ́ ìlú ọlọ́run bíbélì sọ wípé ó ní tí ọlọ́run ò bá ṣọ́ ìlú náà ó láwọn tó ń sùn wọ́n ń ṣọ́ lásán ọlọ́run iṣẹ́ tó ọlọ́run ti fún wa ṣe ni tó gbogbo àwọn tó ń support ìsà ní Nàìjíríà lórí òkè òkun lọ mo kí gbogbo yín o God bless you because alátijọ́ ṣiṣẹ́ pọ̀ àdàjọ́ ń ṣiṣẹ́ pọ̀ àwa náà ń try níbí o ẹ má jẹ́ kí n tàn yín bó ṣe sọ yẹn ló ṣe rí ìgbà mí àkínsùn aago 2 aago 3 òru à ń strategize à ń plan bá a ṣe máa ṣe mo mọ̀ wípé aláti sọ òtítọ́ fáwọn ènìyàn kò sí nǹkan tó wrong táwọn èèyàn bá sọ pé àwọn ń fẹ́ ìlú tiwọn ọlọ́run ti fún wa léde kò ṣeé dàpọ̀ omi àti epo wọn ò lè mix pọ̀ àwọn track ti force ẹ̀ by fire by force kò lè work ọlọ́run ti fọ́nkákù lé ní èdè ẹ̀ àti orílẹ̀ àti ilẹ̀ tiẹ̀ kó lẹ́gùn máa manage tiẹ̀ bá a ṣe ń ronú bẹ́ẹ̀ kọ́ làwọn haúsá ṣe ń ronú bí haúsá ṣe ń ronú bẹ́ẹ̀ kọ́ ni Ìgbò ṣe ń ronú for God's sake jẹ́ kó olúkálùkù kó lọ kí gbogbo ẹ̀ bá lè dà papọ̀ in fact èmi rò wípé tí a bá olúkálùkù bá wà nípò tiẹ̀ àátúnra wa lọ́wọ́ ju bó ṣe rí lọ nísìnyí kò ní sí ìjàkadì kò ní sí ìkùnsínú àtúrọ̀ra wa lọ́wọ́ orílẹ̀-èdè Nàìjíríà kíkọ́ kó ṣe kíni kọ́ di orúkọ wọn mú bá ṣe ń ronú yàtọ̀ sí báwọn yòókù ṣe ń ronú a lè ràn án lọ nǹkan táwa ń rò nìyẹn nǹkan tó ń múùfù wa níbí nìyẹn àwọn ọ̀pọ̀lọpọ̀ lẹ̀ wà níbí jẹ́ pé wọ́n fẹ́ padà sílé àlàáfíà nǹkan tá à ń gbádùn lókè òkun ní Europe gbogbo iná good electricity good water good health program gbogbo wọn yẹn ṣe mọ good governance gbogbo ẹ afẹ́ padà sílé but àwọn rò pé rúdurùdu ni people don't want to leave the city and go back to wilderness. So we are working hard here so that we turn the wilderness into a fruitful city. And I believe pé àjọmọ́ ṣiṣẹ́ pọ̀ ní anywhere in the world, UK, Europe, America, South Africa, Asia, ó yẹ ká jọ ṣiṣẹ́ pọ̀ ní by far, and see ourselves. If we make any mistake inside in the internal, àbúrò pariwo wa síta, we don't wash our dirty linen on the outside. We wash it in the inside. Kò dẹ̀ sí nǹkan tá disagree upon that we cannot agree upon. Tẹ́bàdí sábà gbé gbèsè níbí is for the betterment, is for the achievement of Yoruba nation. That is our main focus.
focus achievement of Yoruba nation. So mo kí yín sà, mo kí yín o gbogbo àwọn olórí wa nílé o, God bless you. Àwọn arẹ́dà àtijọ́ kájọ ṣiṣẹ́ pọ̀ ìbúrẹ́lẹ̀ tá à ń ṣe báyìí. We are inspired by what you are doing there and we are ready to help. We are ready to work ourselves because our gan fẹ́ padà sílẹ̀ Yorùbá. You know, we have already decided. In fact, àwọn kan nínú wa wọ́n sọ pé look, àwọn ò ní green passport mọ́ báyìí. In fact, ẹnìkan nu wa ó jó green passport ẹ̀ ó fi iná sí níwájú everybody. Ó sọ pé àwọn tẹ̀ nílé lọ báyìí kò sílé kankan bá àfitá bá ṣẹ̀fẹ̀ akọ́lé wa. So bàbá àdúpẹ́ lọ́wọ́ yín o, bàbá wa Akintoye, Professor, Evangelist Akintoye, God bless you, Baba. You are wonderful. God sent you specifically for this season. You know, everything more by sorrow money, Pastor Isaac Okebianukosi. I'm an engineer, I'm a chartered manager and a fellow of Chartered Management Institute. I'm a member of so many institutes and organizations. I'm an organization person. So tebari àwọn olórí wa tebari say pé ibi tá fẹ́ lọ sí ní iṣẹ́ tèmi láti bẹ̀rẹ̀ ṣe can get all the gears, all the machinery, all the structures, can get here together, all the ideas, all the máa gbé jókòó, you understand? So that iṣẹ́ yẹn ṣe kí ni o àṣeṣe. God bless you, sir. Ẹ ṣé gan ni bàbá wa tí abáníkà máa lọ aláwọn èèyàn jàǹkànjàǹkàn tá a bá ń sọ̀rọ̀ igi ìrókò nínú igbó yàtọ̀ sí gbogbo ẹlẹgbẹ́ ẹ̀ lọ a ní wọn ní àyíká wa pàápàá ní UK àti Europe ṣùgbọ́n torí àkókò wa a ò ní gbára wa lákòókò púpọ̀ jù kó tó di pé mo gbé ẹnìkejì mi wọlé mo fẹ́ kọ́kọ́ kí bàbá wa Chief Imam ti ìlú Ìlọrin, Chief Imam ilẹ̀ Yorùbá ti ìlú Ìlọrin, bàbá wa àdúrà nígbà adúpẹ́ iṣẹ́ tẹ̀ ń ṣe Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ pẹ́ fún wa, Ọlọ́run á gbà fún yín, gbogbo mo fẹ́ yín Ọlọ́run á máa bá yín fẹ́, gbogbo mo kọ̀ yín Ọlọ́run á sì kọ̀ fún yín, ẹ ṣé ẹ kú ìtọ́jú wa o, ẹ à lè gbàgbé yín láéláé torí iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe. Adúpẹ́ púpọ̀ lẹ́ẹ̀kan sí lọ́wọ́ bàbá wa. A wá lọ lórí ètò yìí inú agbami yẹn gan la fẹ́ dé sí yìí. A fẹ́ kọ́kọ́ béèrè lọ́wọ́ bàbá lónìí gan ọjọ́ tó yàtọ̀ ní ilẹ̀ Yorùbá tí UNPO tí àwọn bàbá wa tí wọ́n gbà wọ́n wọlé. A wá fẹ́ béèrè lọ́wọ́ àwọn bàbá wa nítorí pé ẹ jẹ́ kí n gba ẹnìkejì mi wọlé nítorí òdù ńlá ni wọn kì í ṣe àìmọ̀fólókò. Mo máa gbé bàbá náà tẹ́ bá ti rí wọn rí pé wọ́n yàtọ̀ wọ́n múra ni ọmọ ọkọ gbà ni wọ́n tán tìletìle tẹ́ bá ti rí wọn tí wọ́n pé ọmọ Yorùbá àtàtà òun ni wọ́n ọ̀gbẹ́ni tí gbogbo wa mọ̀ sí Ayọ̀ Ògúndìmú tí gbogbo àgbáyé ń pè ní Citizen AY. Ẹ jẹ́ kí àwọn náà kọ́kọ́ kí bàbá kí n tó máa béèrè ọ̀rọ̀ mi lọ nítorí mo gbà wọ́n lálejò lórí ètò àjọ máa ṣiṣẹ́ díẹ̀ kó tó di pé wọ́n lọ. Ẹ ti rí ìmúra wọn kábíyèsí ṣé kábíyèsí ni kí n kábíyèsí ẹ kúkú gbẹrù kẹrẹ yín ká ẹ jẹ́ ká ọba lè dé sí ẹ jẹ́ ká gbọ́ láti àkọ́kọ́ ọ̀rọ̀ ẹ ṣeun gan ni màá mo dúpẹ́ fún àsìkò àti iyì tí ẹ gbé fún mi iyì ńlá dẹ̀ ni ẹ ṣeun gan ẹ dẹ̀ pẹ́ fún wa mà ẹ ṣeun gan adúpẹ́ mo dẹ̀ kí gbogbo àwọn èèyàn wa tí wọ́n ń kí wa ní ilé ní oko mo dẹ̀ dúpẹ́ àkọ́kọ́ ọ̀rọ̀ tí màá kọ́kọ́ sọ àwọn bàbá wa adúpẹ́ lílọ́po mẹ́wàá tó jù bẹ́ẹ̀ lọ pàápàá fún iṣẹ́ takuntakun tí ẹ ṣe n tí ẹ gbé fún wa lénìí ẹ̀bùn tó ẹ fún wa torí ẹ̀bùn àwọn kan wọn fi bẹ́ẹ̀ kò tí yé wọn tí ẹ gbélé wa lọ́wọ́ ìsà ẹ̀bùn ńlá lẹ gbélé wa lọ́wọ́ àti di ẹgbẹ́ àwọn tí wọ́n fẹ́ tí wọ́n ti mọ̀ pé ń sìn pé a fẹ́ gba òmìnira wa iṣẹ́ ńlá tẹ̀lé ṣe yìí Ọlọ́run á túbọ̀ máa bùkún yín sà a dúpẹ́ gan-an fún iṣẹ́ tẹ̀lé ṣe yìí kò dẹ̀ ní rẹ̀ yín sà iwájú náà lẹ́nu máa lọ ẹ̀ dẹ̀ máa pẹ́ fún wa sà a dúpẹ́ gan-an ni a dúpẹ́ gbogbo wa pátápátá látàwọn Afẹ́nifẹ́re o láti àtàwọn OPC ni o àti àwọn OAM ni o àti àwọn Academy of Elders gbogbo wa a bá yín yọ̀ àwa gan gbogbo àwa tá à ń ṣe àwọn ètò ní tá à ń gbé yín síta tá à ń sọ̀rọ̀ nípa bẹ́ṣẹ̀ ń gba òmìnira wa gbogbo wa a bá yín yọ̀ inú wa dùn sí yín pé iṣẹ́ tẹ̀ ń ṣe yìí iṣẹ́ tẹ̀ ń ṣe fún gbogbo ọmọ Odùduwà ntí ó dùn mọ́ wá nínú yẹn kátàrà yín nìkan sà gbogbo wa pátápátá báyìí lẹ gbé mọ́ra bí ọmọ yín dẹ̀ pẹ́ fún wa sà ẹ ṣeun gidi gan-an ni a dúpẹ́ mo dúpẹ́ gan-an ìlú sọ bẹ́ẹ̀ yẹn lọ. tó AY Citizen nìyẹn àwọn máa ń sọ̀rọ̀ bí obìnrin oníwà tútù ni wọ́n fẹ́ràn wàhálà bó ṣe lè kó mọ́ mo lọ́ọ̀fù wọn dénúdénú dọ́kàn mi ẹ káàbọ̀ sórí ètò àwọn ìbéèrè kọ̀ọ̀kan wà mo fẹ́ kí bàbá ó ti pẹ́ tí bàbá ti jókòó mo tilẹ̀ a fẹ́ gbọ́rọ̀ lẹ́nu bàbá
ẹjọ́ bàbá wa àtó bẹ́ẹ̀ láti béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín afẹ́kẹ́sí ẹ̀ kọ́kọ́ sọ fún wa kẹ́yìn ọ̀nà náà UNPO yìí UNIPO yìí UNPO ẹ kọ́kọ́ ṣàlàyé ẹ̀yìn ọ̀nà náà ẹ̀ fún wa kí ni wọ́n dúró fún ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n wò wá ni wọ́n gbọ́ gbogbo wọn rí gbogbo iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe àmọ́ kò yé wọn ǹjẹ́ ẹ lè sọ fún wa bàbá wa tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ béèrè lọ́wọ́ yín ẹ káàbọ̀ sórí ètò ẹ túbọ̀ bá mi yànnà náà ọ̀rọ̀ yìí kó lè yé àwa tí ò yé ẹ ṣé bàbá. ẹ ṣé ní ọdún 2007 United Nations Organization wọ́n kéde wípé gbogbo àwọn ẹ̀yà tó wà láyé indigenous nations of the world ìbá kéré o ìbá tóbi o each of them ló ní lọ́lọ́run fún ní the right of sovereignty tiẹ̀ kì í ṣọmọ èèyàn ló fún wọn ọlọ́run fúnra ara ẹ̀ ló fún wọn. So every nation has sovereignty. Kì í ṣe pé wọ́n ṣẹ̀ máa sọ pé wọ́n ń wá sovereignty. They already have sovereignty from their creator. And wọ́n dẹ̀ ní right. Tó bá jẹ́ pé sovereignty yẹn kinní kan ti gbà kúrò lọ́wọ́ wọn. Bíi pé àwọn kan ti wá sọ pé àwọn alágbára tán ti kọ́ńkà wọn tán ti ṣe treaty pẹ̀lú wọn tán ti sọ wọ́n di colony tán ti pa wọ́n pọ̀ mọ́ other people tán ṣáà ń pè wọ́n lórúkọ tó wù wọ́n wọ́n gba sovereignty wọn kúrò lọ́wọ́ wọn nìyẹn ṣùgbọ́n sovereignty yẹn ó sì wà lára wọn ó wà nínú wọn Ọlọ́run gbé síbẹ̀ ni kò ṣeé gbé kúrò. Therefore, every nation, every small nation, every big nation, every medium-sized nation in the world is endowed by its creator with the right of sovereignty. Sovereignty means that àwọn lè máa ṣe anytime làwọn lè dìde. Wọ́n sọ pé country tán kó wá sí ìyàwó ò fẹ́ sí ń bẹ̀ mọ́. Àwọn tó ń ṣọ̀gá tó ń gàba lé wa lórí àfẹ́ wà lábẹ́ wọn mọ́. A fẹ́ lọ ṣe self-determination ti wa Ọlọ́run ló fún wa that's our sovereignty. United Nations ṣòfin yẹn ní 2007. African Union náà tún gbà wọ́n tún ṣe bẹ́ẹ̀ náà. European Union náà tún gbà wọ́n tún ṣe bẹ́ẹ̀ náà. Gbogbo àwọn country ńlá tó lágbára ní gbogbo ayé àtàwọn tí ò lágbára tó bẹ́ẹ̀ gbogbo wọn náà fọwọ́ sí. Every indigenous nation has the right as of the decree of God has the right to govern itself, to determine its own status in the world. And tó bá wà ní country kan tó bá di pé wọ́n wá dìde pé a fẹ́ ṣètò ká gba sovereignty wa ká gba self determination wa ìjọba ìlú tí wọ́n wà lábẹ́ ẹ̀yẹn ò lágbára láti máa ṣètò láti máa dọ́gbọ́n láti lé wọn kúrò nídìí nǹkan tán ni wọ́n wà yẹn. The government of the country in which they live should not interfere with their search for their sovereignty. The only thing tó wá ṣe pàtàkì ni pé òfin yẹn sọ pé eléyìí ò mí wípé ìwọ ló ní sovereignty ẹ Ọlọ́run ló fún ẹ ìwọ ìlú kékeré yìí àbí ìlú ńlá yìí èèyàn ò fún yín láṣẹ láti wá máa dàlú kankan rú ìlú eléyìí tẹ́ ẹ wà kì í ṣe pé kẹ́ dàrú. It's not by war and by violence and riot in the streets. A lọ ń kóra jọ sínú igbó à ń kó ìbọn jọ à ń kó àdá jọ à ń fẹ́ jà à fẹ́ ṣe. Tẹ́ ẹ bá ń ṣe wọ̀nyẹn ètò tí United Nations ṣe kò kọ́ bá yín o. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ń ṣe ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ tẹ́ ẹ wá bá àwọn tó ní ayé ní United Nations everywhere
tẹ́ ẹ sọ fún wọn pé nǹkan tá à ń fẹ́ ní àdẹ̀jà àbá ẹnìkan kan jà àwa ò fẹ́ dàlúrù àwa ò ṣùgbọ́n a fẹ́ jáde ká máa ṣèlú ká máa ṣèjọba tiwa lọ́tọ̀. tá a bá sọ bẹ́ẹ̀ yẹn a rí ní right láti sọ. ẹ ṣé bàbá wa adúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín àgbáyé adalẹ̀ torí àròjọ musolókùn lónìí ọ̀rọ̀ wà bàbá ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ṣàlàyé fún wa lẹ́kùnrẹ́rẹ́. ìbéèrè míì tí ò tún yé wa tó dẹ̀ ń da ìlú rú lọ́wọ́lọ́wọ́ táwọn èèyàn ń wò pé kí ló ń ṣẹlẹ̀ òun ni nípa ship loan. bàbá kí ni nǹkan tá a lè ṣe ní tí àwọn because a gbọ́ táwọn UNPO ń sọ̀rọ̀ nípẹ̀ wípé ohun tí wọ́n lè ṣe kí ó má bàa ba àárín wa jẹ́ ẹ jọ̀ọ́ bàbá ẹ bá wa sọ̀rọ̀ lórí ship loan yìí kí ni nǹkan tá a lè ṣe lórí ẹ̀ tí ìlọsíwájú á fi lè bá wa bàbá ìjọ ẹ bá mi yànnàná ẹ̀. nítorí pé kí bàbá tó yànnàná ọ̀rọ̀ náà nígbà tí àwọn alákòóso UNPO ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan wọ́n sọ nǹkan kan fún wa. wọ́n ní pé àwọn lè ràn yàn lọ́wọ́ láti jẹ́ pé a rí pé àwọn ship loan tí àwọn orílẹ̀-èdè kan fún ilẹ̀ adúláwọ̀ fún àwọn adúláwọ̀ kò jẹ́ nǹkan tó máa há wọn lọ́fun mi mọ̀ bóyá ẹ gbọ́ nígbà tí arákùnrin tó kọ́ bẹ̀rẹ̀ yẹn ń sọ̀rọ̀ nípa ẹ̀ bàbá. so afẹ́kẹ́ bá yànyàn náà ọ̀rọ̀ náà kó lè yí àwọn èèyàn wa pé ó kàn tiẹ̀ jẹ́ pé wọ́n ta orílẹ̀-èdè wa àwọn kan wà tí a ní gbàgbáǹbì ẹjọ́ tí wọ́n máa gbà wá nímọ̀ràn pé báyìí la ṣe máa rìn báwo la ṣe máa rìn àwọn tó tún fẹ́ di amúnisìn ní lè bọ́ sí abẹ́ amúnisìn wọn bàbá ẹ bá gbóhùn sókè kẹ́ ẹ sọ ń pa wọn sà. kíní kan ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn ìlú ńláńlá kan tí wọ́n lówó wọ́n ń fún àwọn ìlú áfíríkà ìlú ilẹ̀ aláwọ̀ dúdú ní loan pé a fún yín ní loan a yá yín lówó wọ́n dẹ̀ ń fi condition sínú ẹ̀ tó jẹ́ pé tó àwọn ìlú tó ń gba loan wọ̀nyí àwọn tó ń yáwó wọ̀nyí tí wọ́n bá ṣọ́ra tó bá yá wọ́n á tún di kọ́lọ́nì àwọn ìlú ńláńlá wọ̀nyẹn wọ́n á tún di ẹni pé àwọn kọ́ńtì ńláńlá wọ̀nyẹn láti máa mú mọ̀ sí ètò tí nǹkan tó ń lọ lọ́wọ́lọ́wọ́ nìyẹn for instance àwa báyìí ní nàìjíríà ń gba loan lọ́tún wọ́n ń gbà lósì gbogbo ayé ń gbọ́ ọ̀nù wọn wípé loan tẹ́ ń gbà yóò le jù ẹ ti kọjá ibi tí agbára yín dé ẹ ó dáa ṣùgbọ́n a máa yá yín náà torí pé a mọ̀ pé tẹ́ àbá yá yín ìlú yín á dàrú a máa yá yín loan ṣùgbọ́n ẹ má máa yáwó sí mọ́ ìgbà tán rí wípé àwọn ò lè rówó yá ní ọ̀nà tààrà wọ́n bẹ̀ sí lọ bá China ò dẹ̀ wá nǹkan méjì ju pé kó dé ọ̀gá gbogbo ayé. China wants to dominate the world and they are large. They are the largest population in the world, 1.3 million, 1.4 million people, 1.4 billion people. Kò sí ìlú tó tóbi tó yẹn. India tó súnmọ́ wọn is just 1.1 billion. Ó yẹ ká ṣọ́ra ṣùgbọ́n a ò ṣọ́ra. Ó yẹ kí Nàìjíríà ṣọ́ra ṣùgbọ́n Nàìjíríà ò ṣọ́ra. Gbogbo olóǹtọ́ dẹ̀ ń gbà yẹn àwa náà wà lára ẹni tó ń gbà á o. Tá a bá lọ ní kọ́ńtì tiwa tó yàtọ̀ àwọn China ní àṣẹ nínú nǹkan tí Nàìjíríà bá wọn sign láti wá bá wa wípé àwọn kan báyìí tí wọ́n ní nílẹ̀ yín àwọn kan báyìí tí wọ́n ní nílẹ̀ yín àwọn kan báyìí tí wọ́n ní nílẹ̀ yín. Tó bá dójú yẹn a ní àwọn tó lè ràn wá lọ́wọ́ o láti gbé ọ̀rọ̀ náà síwájú United Nations o láti bá ìjà náà o láti rí wípé ẹnìkan kan ò lè wá sọ wá dẹrú again o nǹkan tó wà ń bẹ nìyẹn. Nigeria may continue to borrow the most irresponsible loans in the world. We Yoruba nation will have some protection. And the UNPO will show us the way to that protection. Thank you. Ẹ ṣé bàbá, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín, ẹ ṣeun gan ni. Nítorí ìdí tá a ṣe béèrè yìí,
ni pé àwọn Chinese wọ́n ti fẹ́ sọ wá di amúnisìn. Ṣé ìdí pé wọ́n ń yá owó torí pà ń yá owó lọ́wọ́ wọn ìyẹn ni wọ́n ṣe ń wá sí orílẹ̀-èdè ilẹ̀ wa nílẹ̀ Yorùbá pàápàá nílẹ̀ Yorùbá tí wọ́n ń gba oko tí wọ́n ń gba gbogbo ẹ̀ tó ń wa gold tó ń wa mining? Ṣé nítorí àwọn gbèsè owó tá a ti já lọ́wọ́ wọn yìí ló fà á tí wọ́n fi ní irú àwọn ẹ̀tọ́ bẹ́ẹ̀ yẹn láti máa hùwà tí wọ́n wù? kì í ṣọ̀rọ̀ pé ayáwó lọ́wọ́ wọn ló fún wọn sí yẹn. Àwọn fẹ́ gba gbogbo ayé ni. Àwọn tí ń wá ayáwó a ò yáwó, wọ́n ń bọ̀ wọ́n try láti gba ilẹ̀, wọ́n ra oko, wọ́n ra ilẹ̀, wọ́n lọ mine gold ní Ìfẹ̀wàrà nǹkan and so on. Àti ní north ọ̀tọ̀ nìyẹn. Eléyìí tí ọ̀rọ̀ pé ayáwó lọ́wọ́ wà níbẹ̀ ni wípé wọ́n kọ́ sínú condition lónìí yẹn wípé nǹkan báyìí tá àwa ò bá rówó yẹn san, àwọn lè mú nǹkan báyìí dípò. Àwọn tó sì ń ṣèjọba wa ò wò wọ́n rí wọn yẹn. Ẹnu last week in the National Assembly, House of Representatives, ṣẹ̀wá tó wípé rí condition yìí ni pé àwọn ará bíi ló máa ní Nàìjíríà tá a bá múra. Nǹkan tó wà ń bẹ̀ yẹn ọ̀tọ̀ ni pé wọ́n rush wá sí gbogbo ayé, especially sí Africa, láti wá gba Africa, láti wá sọ wá di amúnisìn again. There is no question about that. Ìyẹn ò tí ì ṣọ̀rọ̀ loan. Ọ̀rọ̀ tó ní loan yẹn, ìyẹn náà ṣẹ̀ wá gbé wọ̀ ọ́. Ní Zambia báyìí, wọ́n ti gba port wọn. China ló ní port Zambia, kì í ṣe Zambia mọ́. Why? Because Zambia yáwó, wọn rí san ní time tó yẹ kán san. China dẹ̀ moving, wọ́n gbà. But irọ́ ni wọ́n ń pa ọ́. Ní ti Nàìjíríà, ní ti Yorùbá land, wọ́n lè gba sọ̀wádà amúnisìn again. The Yoruba nation will have its sovereignty, will have its self-determination, and no other power in the world will be able to take it away from us. Bó ṣe jẹ́ nìyẹn. Mi ò gbọ́. Ó sọ̀rọ̀ mi ò gbọ́. She's talking. Ṣé kò ń ṣe pé wọ́n ti fi nǹkan ìní ilẹ̀ Yorùbá wọ́n ti fi dúró láti fi yá owó ní ọ̀dọ̀ àwọn Chinese yìí tó fi di wípé wọ́n ní gut láti wọ ilẹ̀ Yorùbá máa ṣe mining tí wọ́n dẹ̀ ń wa gold? Bàbá ẹ ṣàlàyé fún wa ẹ jọ̀ọ́. Nǹkan tí wọ́n ṣe fi wá ìyẹn ò kì í tí ìṣòro ti lónìí. Àwọn ń dọ́gbọ́n láti wá gba ilẹ̀ ni, láti wá gba ìlú. Wọ́n máa ń wá, wọ́n á rán àwọn èèyàn wá pé àwọn fẹ́ gba license láti mine gold. Ìgbà mìíràn wọ́n tiẹ̀ ní gba license rárá, wọ́n kàn wọnú gbó lọ bí tí wọ́n mọ̀ pé gold wà, wọ́n á lọ máa wà. Àwa dẹ̀ wá Nàìjíríà unfortunate wípé wọ́n ní àwọn leaders tó ríran, tí nǹkan yé, tí nǹkan tó ń lọ lóde ayé yìí tó yé. Àwọn kan ṣe tiwọn ni, àwọn ní àwọn làwọn rule Nigeria. Rule Nigeria, you are destroying Nigeria. You are ruining Nigeria. They are not ruling Nigeria. They are destroying and ruining Nigeria. So àwọn tán bá ti lọ fún wọn ní bribe l'Abuja, tán fẹ́ fà tán fún àwọn ọ̀gá àgbà pátápátá ní bribe, bó bá ṣe wù wọ́n ni wọ́n ṣe lè rìn ní Nàìjíríà. Wọ́n lè lọ ralẹ̀, wọ́n lè lọ máa ṣe mining, wọ́n lè lọ sétí òkun kan tiẹ̀ máa dá port gan sílẹ̀ láì sọ fún ẹnikẹ́ni. Because the rulers of Nigeria can be easily bribed into surrendering anything that belongs to Nigeria to foreign people. That's it. Ṣebí president wa, ṣebí ó sọ̀rọ̀ fúnra ara ẹ̀ wípé
ẹnikẹ́ni ló lè wá sí Nàìjíríà láì mú ìwé kankan dání, láì mú passport, láì mú visa, láì mú anything. It's like he has thrown the sovereignty of Nigeria away and created a country of where the door is entirely open for anybody to come. And people are coming and taking over. And it's one of the reasons why we must hurry to get our own country out of Nigeria. Because ẹ̀san bọ̀, àwọn tẹ́ ẹ̀ ń yáwó lọ́wọ́ ẹ̀, tẹ́ ẹ̀ ń bá rí secret agreement, tẹ́ ẹ̀ sọ fún aráyé, ìjọ nǹkan ń bọ̀ tí wọ́n máa yọjú síta pé àwọn ń wá nǹkan tẹ́ ẹ̀ ní agreement wọ̀nyẹn. Àwa nídìí láti tètè sá kúrò ńbẹ̀ kó tún kíjọ́ yẹn tó dé o. Ara nǹkan tó yẹ kó máa ti àwa Yorùbá ká máa múra nìyẹn. Tí a bá ń fẹ́ tẹnu bá ń bí wá sí èèyàn kan ká mójú kúrò ká tètè. Àwọn ọmọ tó jáde, ẹni tó jáde tó lóun fẹ́ ja ìjà yìí, òun wà lára àwọn tó máa ja ìjà yìí. Tó bá make mistake, ẹ jẹ́ ká dájú díríjì ká máa move forward. It is the only way forward. We Yoruba nation have no luxury of fighting among ourselves. Our duty is to liberate our people, our nation, and make sure that our children will not become slaves in their land. That is it. Ẹ kú ohùn látàárọ̀, bàbá ṣe ẹ mọ mi o, torí àwọn ọmọ yìí àgbè yín sáré rárá, a kàn fẹ́ béèrè àwọn nǹkan tó ń jẹ wá lọ́kàn ni. Ẹ ṣé fún àlàyé tẹ́ ṣe fún wa yẹn, torí inú wo òdò lọ́tún lósì là ń gbọ́ Chinese wá sílùú yìí, ilẹ̀ Yorùbá ni wọ́n dẹ̀ dojú kọ, ó ń dùn wá lọ́pọ̀lọpọ̀. Ẹ wá wo iṣẹ́ takuntakun tí Yorùbá World Congress tá à ń ṣe ní Europe, ní UK àti Europe. Àwọn Yorùbá World Congress yìí náà la tún wá kó ṣe àkójọpọ̀ gbogbo Yorùbá, gbogbo ẹgbẹ́ ọmọ Yorùbá tó wà jákèjádò ní gbogbo UK àti Europe together, tá wá kóra wa papọ̀ àti Yorùbá World Congress, tá wá pera wa ní Yorùbá First. Bàbá, báwo ni a dẹ̀ ti mọ̀ wípé Yorùbá Summit náà tún wà ní ilé lọ́hùn-ún tí táwọn náà ní àjọṣepọ̀ àwọn bàbá wọ̀nyẹn, báwo ni a ṣe lè, kò dẹ̀ sí kankan lára wa tí a wà níbẹ̀ láti òkè òkun, báwo la ṣe lè ní ìbájọṣepọ̀ láàárín Yorùbá Summit àti Yorùbá First? Báwo ni wọ́n ṣe lè jọ ṣiṣẹ́ papọ̀ kí ọ̀rọ̀ wa, kí ìrìn wa kó lè yá wa, kó má dàbí ìrìn ọmọ Ísírẹ́lì ọjọ́ kìíní àná? Bàbá, báwo la ilẹ̀ ṣe lè bá wa ṣe kí ìbáṣepọ̀ tó yanrantí tó dánmọ́rán kó wà láàárín Yorùbá Summit àti Yorùbá First? Bàbá, kí lẹ lè bá wa ṣe sí? Ní ọdún 2007, èmi ni chairman political committee Afẹ́nifẹ́re ń gbà yẹn. Èmi náà ṣe ní báyìí, but mi ò ráyè ṣe yẹn mọ́. Ọ̀rọ̀ Yorùbá World Congress ò jẹ́ kí n ráyè mọ́. A ṣètò, a pè gbogbo àwọn ẹgbẹ́ tó wà ẹgbẹ́ Yorùbá tó wà Nàìjíríà papọ̀. A ṣèpàdé pé àwa Yorùbá fẹ́ gbóhùn in a big way fún restructuring. So àwọn àpè ní Yorùbá Summit for Restructuring. I was one of the organizers of it. Gbàyìn. Declaration tá a ṣe ń Ìbàdàn, èmi tí mo kọ́ ni tí mo dẹ̀ ká. Nígbà yẹn a wá sọ pé ok, nígbà tó bá tún yá lọ́la o, tá a bá tún ní nǹkan mìíràn tá a fẹ́ gbóhùn sókè síbi ti ọ̀rọ̀ Yorùbá World Congress ní bí ọ̀rọ̀ restructuring, àtúnṣe summit. So summit is not a permanent body. The Yoruba Summit is not a permanent body. It is something that we call from time to time to express united Yoruba voice on any issue affecting the Yoruba nation in Nigeria. United Kingdom and Europe. Yoruba First is fine. There is nothing wrong with it. But it is not ṣébi tàwa yọ etílé kó jẹ́ pé ẹ̀ẹ̀kọ̀ọ̀kan máa parapọ̀ láti gbóhùn yín sókè fún kinní kan. Ẹ̀yin Yorùbá World Congress lẹ lágbára jù, ẹ̀yin lẹ lè organize ẹ̀ fi tọ̀wọ̀tọ̀wọ̀ pé àwọn yòókù ẹ̀ wá join wa o.
ẹ jẹ́ kí gbogbo wa ká gbóhùn wa sókè nítorí kíní yìí o bẹ́ẹ̀ la ṣe ṣe kó ní ìdí ká gbogbo pé a gbọ́dọ̀ ní relationship pẹ̀lú ti Yorùbá summit ní Nàìjíríà kankan it's a distortion of this whole thing. You have your own Yoruba summit in Britain. You call it Yoruba first. In America, they have their own Yoruba summit, and I don't know what name they will call it. But organization tó lágbára jù nílẹ̀ ní America tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó lè kó gbogbo tó lè pé gbogbo Yorùbá jọ ń bẹ̀ ni Yoruba United States and Canada. Now Yoruba World Congress has just emerged there. Lè pe gbogbo ara wọn jọ kan pera wọn ní Yorùbá nǹkan tó bá wù wọ́n. Tó dẹ̀ jẹ́ bíi ti summit ti Nàìjíríà náà ni. Àwọn Yorùbá tó wà ní South Africa wọ́n ní organization náà àwọn náà lè kó ara wọn jọ anytime kan ṣe bíi Yorùbá summit. So nǹkan tó wà ń bẹ̀ nìyẹn kò sí ẹ má jẹ́ ká fi ọ̀rọ̀ organization nǹkan tó máa ń ṣàwà Yorùbá ẹ má jẹ́ kó ṣe wálé ní time yìí o ká jẹ́ pé ọ̀rọ̀ organization la máa lé káàkiri ṣe nǹkan tá a nídìí ṣe nǹkan tá a nídìí láti ṣe is to look now for ways and means of peacefully liberating ourselves from Nigeria. ọ̀rọ̀ àníṣe Yorùbá summit kan torí mo lọ́rẹ̀ẹ́ ní Yorùbá dára àwọn tó organize Yorùbá summit eléyìí tó ṣe lọ therefore ẹ jẹ́ ká lọ join wọn kò sí nǹkan tó kò need gbogbo ẹ̀ tó bá ń ṣe Yorùbá summit tí Yorùbá World Congress United Kingdom or Yorùbá World Congress America or Yorùbá World Congress Europe South Africa tó bá fẹ́ lọ sí ilé kan lọ bá wọn ṣèpàdé yẹn it's fine there's nothing wrong with it so ẹ má jẹ́ kí confusion kankan wá Yorùbá first ká ṣọ́ra because àwọn kan wà tó jẹ́ pé wọ́n fẹ́ kó organization jọ tó jẹ́ pé kì í ṣọ̀rọ̀ Yorùbá pé kí Yorùbá lọ sí kí Yorùbá gbára wọn sílẹ̀ náà ṣe pé it is the tradition that there are many organizations now in Yorùbá land tó jẹ́ pé tó bá béèrè lọ́wọ́ wọn pé kí lẹ̀ ń kóra yín jọ fún gan wọn ọ̀mọ́ kì í ṣọ̀rọ̀ pé wọ́n fẹ́ gba Yorùbá sílẹ̀ kankan àwọn tó wà tó jẹ́ olórí wọ́n máa fìyẹn máa káàkiri máa béèrè donation support nǹkankan. Let the Yoruba World Congress hold its own, itself clean and clear and strong. Tí a bá dẹ̀ wá tó bá yá tẹ́ bá fẹ́ pé gbogbo ọ̀dà ọ̀gá jọ wípé gbogbo organisation tó wà ní United Kingdom and Europe jọ wípé ẹ fẹ́ pẹnu pọ̀ torí ó dójú ẹ̀ ká kí gbogbo wa ká pẹnu pọ̀ fún kínní yìí ẹ pè wọ́n bẹ́ẹ̀ ẹ dẹ̀ bá wọn ṣe pàdé yẹn. Wọ́n ṣe Yorùbá summit ní 2 weeks ago. Mo wà ń bẹ̀ àwọn kan ní kí ló lọ́bẹ̀ mo ní táwa Yorùbá World Congress tá a bá ń ṣe irú nǹkan tó yẹn tá a bá lọ́bẹ̀ gbogbo àgbẹ̀ Yorùbá tí ò mọ nǹkan ló máa believe pé ìdàrúdàpọ̀ sì wà láàrin àwa Yorùbá. Mi ò gbọ́dọ̀ hùwà tó máa jẹ́ kí àwọn èèyàn tó wà máa bẹ̀rù pé àbí àwa Yorùbá àṣẹ kan nǹkan kan. So tó bá pé Yorùbá summit, the Yorùbá World Congress will send a delegation there. That's it. So tó bá ṣe Yorùbá first ní Britain, the Yorùbá World Congress must also put up a strong presence there. That's the way it ought to be. But that should not be confused with the Yoruba World Congress. The Yoruba World Congress is an organization that is clear in its objectives, and it must not let those objectives be clouded by any organization. Thank you. Thank you, sir. Adúpẹ́ pọ̀ lọ́wọ́ yín bàbá. Ẹ kú ohùn àgbáyé adalẹ́. Àwọn ọ̀rọ̀ méjì kan ló sì ń gbé wa nínú nítorí ohun tí ò bá yé ọmọdé ó máa ń béèrè lọ́wọ́ àgbà ni. À ń gbọ́ nípa àwọn ọ̀rọ̀ kan ohun kan tá à ń lò. Àwa kan à ń sọ̀rọ̀ nípa republic, àwọn kan sọ̀rọ̀ nípa nation. Bàbá kí ni ìyàtọ̀ tó wà láàárín nation àti republic?
ẹ jọ̀ọ́ ṣàlàyé ẹ̀ fún wa lẹ́kùnrẹ́rẹ́ bàbá kó lè yé wa ká lè mọ eléyìí tá wa fẹ́ ìyẹn kan láwa máa béèrè lọ́wọ́ yín ibi tá à ń lọ ṣùgbọ́n àkọ́kọ́ fẹ́ mọ̀ yàtọ̀ nínú méjèèjì yẹn lẹ́yìn yẹn kó má di pé mò ń gbọ́rọ̀ mọ́ yín lẹ́nu ẹ wá sọ fún wa èwo là ń ṣe lọ́wọ́lọ́wọ́ èwo là ń rìn nínú ẹ̀ ṣé nation ni àbí republic. ok ńgbà tí wọ́n dá Amẹ́ríkà sílẹ̀ àwọn kan ní ńgbà tí wọ́n dá Amẹ́ríkà sílẹ̀ àwọn kan ní ẹ jẹ́ ká ṣe kingdom bíi ti Britain tá a ti wá àwọn yòókù nínú àfẹ́ ọba mọ́ republic la máa ṣe republic ò lọ́ba àwa fúnra wa la máa yan leader wa la máa yan president wa la máa yan prime minister wa la máa yan ìyẹn ní republic. A nation can be a republic, it can be a kingdom. Ṣé ó yé yín? A nation is a nation. Whether you are a republic or a kingdom, you are a nation state. You are a nation, you are a country. Ẹ̀yin lè ṣe wá máa decide wípé kingdom la máa ṣe àbí republic la máa ṣe. Ẹ̀yin ọmọ mi ẹ̀yin lẹ́ni Oòduà more than myself today. Tó bá di lọ́la tọ́lọ́run bá fún wa ní country wa tẹ́ bá ní republic lẹ́fẹ́ máa jẹ́ wá jókòó kẹ́ structure country wa náà ní ọ̀nà ti republic. Ẹ ṣé bàbá republic ò kì í lọ́ba republic ò kì í àwọn ò fẹ́ lọ́ba republic bàbá that's the only difference. torí ọmọ aládé ni wá ẹ má ní mo gbọ̀rọ̀ mọ́ yín ó ti lẹ́nu tán ọmọ aládé ni wá a dẹ̀ ní ìṣẹ̀ṣe a ní ìṣẹ̀dálẹ̀ ní ilẹ̀ Yorùbá tàbádẹ̀ wá fẹ́ gba ilẹ̀ Yorùbá fúnra wa a fẹ́ gbà tán pátápátá so that àwọn ọba wa má gbàgbára wọn padà bó ṣe wà láyé àtijọ́. Àwa ò lè ṣe republic nílẹ̀ Oòduà. Ẹ ṣeun. Kò ṣeé ṣe àwa ò lè ṣe republic nílẹ̀ Oòduà. Àbọ̀tọ̀ àwọn ọmọdé torí pé wọ́n rò pé republic gbọ́ anybody ló lè máa republic ọ̀tọ̀ ni ìlú aládé ọ̀tọ̀ ni ìlú aládé là wà. Tó bá yá àjókòó àṣètò bá ṣe máa ṣe bó ṣe jẹ́ nìyẹn. Àwọn ìwé kan wà tí mo ti kọ nípa ọ̀rọ̀ republic àti àkíní tó bá yá àmà gbogbo àwọn nǹkan tí mo ti kọ màá máa pín fún yín ẹ máa wò àjọ wa máa díròrò lórí ẹ̀ pé èwo la fẹ́ èwo la ò fẹ́ bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣeun bàbá mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín gbogbo àwọn ọmọ yín tó wà níbí pàápàá láti orí ọkùnrin TJ ni wọ́n ní ká má yọ bàbá lẹ́nu o ṣùgbọ́n a gbọ́dọ̀ béèrè ìbéèrè àwọn ìbéèrè ṣe pàtàkì. Bàbá ẹ jọ̀ọ́ ẹ ṣàlàyé fún wa sà ìgbà wo lẹ ń bọ̀ ní ìlú wa ń bì gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri tó wà ní agbègbè ni wọ́n ń béèrè lọ́wọ́ wa pé ìgbà wo gan lẹ fẹ́ wá dé wa lálejò a fẹ́ rí yín lójú kò ojú wọ́n ní ká béèrè lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ ni ẹ̀yin lọ́mọ mi jọ́tẹ̀ bá ní kí n máa bọ̀ ni mò ń bọ̀ ètò yẹn wà lọ́wọ́ yín ẹ̀yin lẹ máa ṣètò tẹ́ máa ní bàbá àti rẹ́dì láti rìsíìfù yín o èmi á dẹ̀ múra màá máa tẹ̀lé yín. Ẹ̀yin ni lídà wa ẹ̀yin ọmọ wa ni lídà wa àwọn èèyàn ò mọ kinní kan the Yoruba nation is very fortunate. We have an army of young people, middle-aged people who are among the most educated in the world. Ẹ̀yin ni tọ́lá ẹ̀yin ni director wa àwa ni bàbá yín ṣùgbọ́n ẹ̀yin ni leader wa Ọlọ́run á dẹ̀ fún yín ṣe. Nígbà tẹ́ ẹ sọ wípé inú wa dùn láti gbọ́ gbólóhùn yẹn wípé àwa lọmọ yín abiyamọ kan kẹ̀dẹ̀rẹ̀ ẹ má bínú pé mo pòwe kò ní gbẹ́kún ọmọ ẹ̀ kó má ta ti wèrè. Bàbá ẹ jẹ́ kó yé wa fún gbogbo àwọn tó ń gbọ́ káàkiri wípé nígbà tẹ́ ẹ sọ wípé nǹkan tá a bá ti ṣe ni ṣé káwa máa jó lọ ẹ wà lẹ́yìn wa ni àbí ká dúró dè ní bàbá fẹ́ gbọ́. Tẹ́ ẹ bá ní ibikíbi tẹ́ ẹ bá ní kí n máa tẹ̀lé yín mo rẹ́dì láti bá yín lọ. Ẹ ṣé bàbá. Bó ṣe jẹ́ nìyẹn. Ó dà àwa UK àti Europe là ń sọ̀rọ̀ yìí o YWC UK àti Europe lábẹ́ alákòóso bàbá àwa ọ̀jọ̀gbọ́n Tajudeen ni mo ti ń sọ̀rọ̀ yìí ni mo ń béèrè yìí torí iṣẹ́ tá a fi rán kọ̀ ni kọ̀ mí ń jẹ́ lọ́wọ́lọ́wọ́. Bàbá
nítorí a fẹ́ mọ bí tí bóyá ká dúró dè yín ni àbí ká tẹ̀síwájú. Ṣé ká máa tẹ̀síwájú tó ó dàbí páwa ti UK àti Europe àwa gangan là ń pè ní Yorùbá World Congress, àwa là ń ṣiṣẹ́ yìí takuntakun, àwa ló ká lára jù torí àwa àrà àwọn yòókù báwa ṣe ń ṣiṣẹ́ tọ̀sán tòru àsinmi lórí ọ̀rọ̀ Yorùbá lórí àti gba ilẹ̀ Yorùbá fún wa. Ṣé rántí ìtàn prophet yẹn tó ní òun nìkan ló ń kù? Ọlọ́run ní rárá o, ìwọ nìkan kan ló kù, irú ẹ̀ sì pọ̀ o. Yoruba World Congress has chapters in every country in the world. America is getting very, very big. It's a very large country, so they are slow in organizing. But last night, they held a meeting and they called me. So, àwọn Yoruba World Congress ní South Africa, bẹ́ẹ̀ yìí ṣe lágbára ní United Kingdom and Europe, làwọn náà ṣe lágbára ní South Africa. Àwọn Yoruba Congress Australia, bẹ́ẹ̀ ṣe lágbára ní United Kingdom and Europe, làwọn náà lágbára ní Australia. Àwọn Yoruba World Congress Brazil, wọ́n lágbára tó tilẹ̀ Yorùbá nílẹ̀ Yorùbá gangan. Àwọn Yoruba World Congress Colombia, Yoruba World Congress Trinidad and Tobago and Jamaica, gbogbo bẹ́ẹ̀ wọ́n yẹn ní Yoruba World Congress wà. Yoruba World Congress wà ní Cuba, Yoruba World Congress wà ní Haiti, Yoruba World Congress wà ní even a small island like Papua New Guinea. Yoruba Congress wà ní kí lorúkọ ìlú kékeré tán wà nínú Pacific Ocean tí wọ́n fóònù mi láti bẹ̀, Fiji Island. So ẹ má máa rò pé ẹ̀yin nìkan lẹ̀ ń ṣe o, ẹ má rò bẹ́ẹ̀ rárá. There is a brotherhood of Yoruba organization chapters that spreads out all over the world. One is as important as the other. That's the way it is. Ẹ ṣeun bàbá, ẹnìkejì mi náà ní ìbéèrè kan tó lágbára tí wọ́n fẹ́ béèrè lọ́wọ́ yín. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Citizen AY ọ̀gágun pátápátá kí wọ́n bá wa béèrè ìbéèrè ó ṣe kókó sí wa bàbá. Sà, ẹ ṣeun sà, ẹ dẹ̀ kú iṣẹ́ ìlú náà sà, ẹ dẹ̀ dúpẹ́ fún àsìkò tẹ̀ fún àìsàn náà sà. Ìbéèrè tí mo fẹ́ béèrè, ìṣepọ̀ láàrin àwa àti àwọn Ìgbò láti lè fi ṣe ọ̀rọ̀ òmìnira yìí, kí lè rí ọ̀rọ̀ yẹn sí? Ṣé nǹkan tí ó yẹ ká tẹ̀síwájú pẹ̀lú àbí ká kọjú sọ̀rọ̀ tiwa nìkan ni? Bẹ́ẹ̀ ni, nígbà tá a ti sọ pé sùúrù ló fi gba ìlú wa sílẹ̀, ẹ̀sọ̀ pẹ̀lẹ́ lè jò ń gun àgbọn, agbọ́dọ̀ wọ́n kò má já wa nìkan láàrin. Torí náà a ti ń súnmọ́ àwọn Ìgbò díẹ̀, à ń súnmọ́ àwọn North Ìjọ díẹ̀, à ń súnmọ́ àwọn Middle Belt díẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ náà bá wa tán béèrè mọ́ lọ́wọ́ wa, tán bá dẹ̀ béèrè mọ́ àwọn máa ń fà wọ́n mọ́ra bíi ọmọ ìyá ni. It is the only way forward. If the Yoruba nation, Biafra, the Republic of the Delta, and the country of the Middle Belt, orúkọ tán bá pèrè àwọn náà ti ń ronú sórúkọ, àwọn náà fẹ́ apply fún membership UNPO báyìí, wọ́n dẹ̀ ń béèrè advice lọ́wọ́ wa dẹ̀ ń fún wọn. Tán bá tí àwọn ẹ̀rín yẹn bá wọ́pọ̀ tá a jọ ń lọ, aṣòro dojúkọ. Ìdí ẹ̀ nìyẹn, a gbọ́dọ̀ fa àwọn Ìgbò mọ́ra. Àti Yorùbá bá Ìgbò ṣe kí ló ń jẹ́ bẹ́ẹ̀, àwọn Ìgbò fẹ́ràn wa. Òótọ́ nìyẹn. But there are times in the affairs of men when, in order to be able to achieve your purposes, you must find a way to collaborate with your enemies because their interests are similar to yours. The interests of the Igbo are similar to ours now, and we must find a way of exploiting that similarity to success. And not only the Igbo, the Ijo too,
the people of Yoruba. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wà nílé ni tó jẹ́ pé ọmọ mi bẹ́ẹ̀ ṣe jẹ́ ọmọ mi làwọn náà ní àwọn ọmọ mi mo ní ọmọ mi náà nìyí lóòótọ́ bó ṣe jẹ́ nìyẹn. A gbọ́dọ̀ kó wọn mọ́ra tá a bá fẹ́ jà yìí láì sógun láì sọ̀tẹ̀ láì ju òkúta lu ẹnikẹ́ni láì yìnbọn èrò púpọ̀ àjọkó ẹsẹ̀ àwa Yorùbá Ìgbò Ìjọ Middle Belt á jẹ́ gan-an ni a gbọ́dọ̀ fara a gbọ́dọ̀ ṣe wọ́n bí ọmọ ìyá for now. Ìyẹn ò mí ìwé pé tá a bá gba country wa tán pé àwa country kan ṣoṣo tí gbogbo wa máa tún wà kájúkájú là ń kájọ. Àwa Yorùbá máa gba kọ́ wa àwọn bẹ̀rẹ̀ máa gba tiwọn àwọn Delta máa gba tiwọn àwọn Middle Belt náà máa gba tiwọn bó ṣe jẹ́ nìyẹn. Ẹ kú pa. Ẹ ṣeun gan ni sà, ẹ ṣeun fún ẹ̀sìn tẹ fún àṣà ó bá mú gan ni sà. Àtúndé béèrè kan sí sà. Ẹ jọ gbogbo àwa ọmọ Odùduwà tí a ti ń gbọ́ ní kódà nílé ń sìn àwọn ọmọ Odùduwà ń sìn wọ́n ti ń jí pé àwọn fẹ́ gba òmìnira. Ọ̀nà wo ni wọ́n lè ṣe kínní ní gbogbo ìgbègbè wọn àdúgbò tán wà tán lè ṣe bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ yìí nílẹ̀ kó sí pé kò dìgbà tí wọ́n á dúró de àwa táwa ní òkè òkun. Irú àwọn kankan làwọn lè bẹ̀rẹ̀ sí ní ṣe nílẹ̀ tí wọ́n lè kárí fi rí àmì pé àwọn gan wọ́n ti múra nílẹ̀ láti gba òmìnira. Ẹni tó bá fẹ́ rin ìrìn tán yìí ó gbúdọ̀ la ojú àwọn bàbá wa ní ojú ẹ̀rín ló gbúdọ̀ là sílẹ̀ láti sojú tiẹ̀ tá à ń rí àtòjú méjì tìǹú. Àwa Yorùbá gbúdọ̀ ọ̀nà pọ̀ púpọ̀ tá a fi lè ṣe. Mo pé mo pe pásítọ̀ Òkè lẹ́nu ọjọ́ mẹ́ta mo ní kó bá mi wá ìwé kan báyìí ara ibi tá a ti fẹ́ gbé ìjà náà ni wọ́n. Àwọn kan tún kó ìwé kan jọ it's a very technical legal something. Àwa Yorùbá ti jókòó àti wò ó dáadáa rí i pé ọgbọ́n díẹ̀ wà ńbẹ̀ àti ọkàn sí i. Wọ́n ní àti dáwó sí ẹni tó dẹ̀ ń kójọ ayà yín lẹ́nu pé Ìgbò ni but òun ọmọ Èkó ni òun ó dẹ̀ mọ òfin constitution ó dẹ̀ ti ṣe àwọn kinní kan tó ṣe pàtàkì wá. Ọjọ́ mẹ́ta ẹ̀ gbọ́ pé Amẹ́ríkà ìlú tí méjì bá ti attack ẹ̀sìn minority pé ó fẹ́ dọ̀tá Amẹ́ríkà nìyẹn Amẹ́ríkà ò ní gbà. Kan bá dẹ̀ ti wá rìpọ́ọ̀tù pé Amẹ́ríkà pé irú yẹn ń ṣẹlẹ̀ nílùú kan Amẹ́ríkà kọ orúkọ wọn sílẹ̀ á fún wọn sí category 1 nation to watch. Tó bá yá ṣe ariwo wọn ẹ bá ṣì ń wá náà pé òótọ́ náà ṣì ń ṣe bẹ́ẹ̀ wọ́n á mú wọn sí nation of special interest. Tó bá di the nation of special interest the American army àti gbogbo abẹ̀ sí múra láti lọ sí ìlú yẹn. Wọ́n kọrúkọ Nàìjíríà sí nation of special interest on June 2 this year. Àwọn kan ló ṣe débẹ̀ o. Gbogbo aṣọ kọ́là ń sá lóhùn. Mẹ́sà ẹ ṣeun bàbá wa adúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín nítorí pé. Ọ̀nà tí a máa nǹkan tí mò ń sọ ni pé ọ̀nà tá a máa gbé gba ìjà yìí ó pọ̀. Ìgbà tá a bá mú ní kọ̀ọ̀kan a máa ránṣẹ́ sí kálukú pé nǹkan báyìí lẹ́ máa ṣe. A lè ṣe gbogbo eléyìí ká má lọ́bì àwọn ìjọba ńláńlá yìí. Àwọn tó jẹ́ ìwàgbé Yorùbá Amẹ́ríkà wọ́n á kó àwọn mìíràn mọ́ra dáadáa wọ́n á lọ lọ́bì tó ń ṣèjọba Amẹ́ríkà ní Washington DC. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣèjọba ẹ̀yin tẹ́ ẹ̀ wà ní UK ẹ̀ lọ́bì àwọn ìjọba United Kingdom ní London. Àwọn tó wà ní Germany á lọ́bì ìjọba Germany ní Berlin. Àwọn tó wà ní Japan á lọ́bì ìjọba Tokyo. Àwọn tó wà ní China á lọ́bì ìjọba China ní Beijing. Bó ṣe máa káàkiri nìyẹn.
tá a bá lè organize ẹ̀ kó jẹ́ pé láàrin ọ̀sẹ̀ bíi kan àbí méjì kan Yorùbá voice being across the world is a powerful way of achieving our independence peacefully. Lọ́wọ́ Nàìjíríà láàkì wá nígbà tí wọ́n bá ń gbórúkọ náà tí wọ́n bá ń gbọ́ voice Yorùbá Oòduà ní China tí wọ́n ń gbọ́ ní Japan tí wọ́n ń gbọ́ ní United States tí wọ́n ń gbọ́ ní Brazil tí wọ́n ń gbọ́ ní Argentina tí wọ́n ń gbọ́ ní Britain tí wọ́n ń gbọ́ ní Germany tí wọ́n ń gbọ́ ní Sweden tí wọ́n ń gbọ́ káàkiri ayé. Ẹni táwa múra pé ẹ jẹ́ ká lọ attack àwọn wọ̀nyẹn á ronú gangan á ronú gidigidi o. That is the way in which we can get freedom without violence. Wọ́n ti sọ̀kan lẹ́ẹ̀kan ká so wọ́pọ̀ mọ́ àwọn Ìgbò South Middle Belt. Ìyẹn náà ìkan. Tá a bá so wọ́pọ̀ tí wọ́n ń gbórúkọ ariwo Yorùbá láti gbogbo ayé wá. Àti rí ìjọba àti rí ìlú àjáde kúrò ní Nàìjíríà àwa easier á become easy. Those are the things we must. Àgbọ́dọ̀ lọ máa wá ronú pé à ń kó bọ́njọ́ à ń kó. I have the confidence that we Yoruba command the intellectual and cultural capacity and the political finesse to get this thing done without violence. Look at So, ẹ ṣeun bàbá, ẹ ṣé mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín. Àwọn èèyàn kan béèrè ìbéèrè kan bí báyìí ń sìn yín láti ọwọ́ Ajíbọ́lá Mariam Adégbénró. Wọ́n ní ká béèrè lọ́wọ́ yín wípé báwo ni gbogbo àwa Yorùbá World Congress tí a wà ní gbogbo àwọn ìlú tẹ́ dárúkọ yẹn báwo la ṣe lè jọ ṣiṣẹ́ papọ̀. Kó má jẹ́ pé oníkálukú ń ṣiṣẹ́ in isolation. Wọ́n béèrè yẹn bàbá ìjẹ́ lè ṣàlàyé díẹ̀ fún wa torí ẹ̀yin lẹ kó wa jọ. Kò ní ṣiṣẹ́ in isolation. A ṣe ìpàdé kan lọ́sẹ̀ méjì sẹ́yìn. A ṣe ìpàdé kan ní ìjọ Tuesday. Today is Friday. Níjọ Tuesday àbíjọ Wednesday. Níjọ Wednesday jẹta. Nǹkan tá a náà tá a bẹ̀ sí. Ṣé rí ìṣẹ̀lẹ̀ sí àwa Yorùbá Congress ni pé a bẹ̀rẹ̀ léni ká tó wẹ̀yìn àti káàkiri gbogbo ayé lẹ́ẹ̀kan ṣoṣo. Àṣẹ ìwà ń try láti tie gbogbo ẹ̀ pọ̀ báyìí organizing arrangement international secretariat kò ń be a center for the coordination of all our chapters, a center for the coordination of all our chapters worldwide. And so we are going to equip it with computer, with its own website, with everything, so that it can do its work. So that whatever is happening, whatever is needed can be transmitted to every chapter within an hour. Bó ṣe jẹ́ nìyẹn. A ṣe ń bẹ̀rẹ̀ ni. Ilé ìta ti ń ṣe tẹ́lẹ̀ ni pé iná wa ń dùn gbogbo bí láti dé Amẹ́ríkà, àti dé Japan, àti nǹkan tá à ń ṣe tẹ́lẹ̀ ni. But ó wá tó time ká wá kó jọpọ̀ báyìí. We've been dancing and rejoicing at the sudden growth that God has granted unto us. Now we must live together. Ẹ ṣeun bàbá, adúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín, adúpẹ́ àgbáyé adalẹ́ fún wa o. Ìdí tá a ṣe ń béèrè àwọn ìbéèrè yìí òun náà ni pé ó máa tó gbà kan tí a máa fẹ́ ṣe ìwọ́de láti jẹ́ kí wọ́n mọ ohun tá à ń sọ pàápàá ní gbogbo ìlú tó wà ní òkè òkun. A dẹ̀ fẹ́ kó ṣeé ṣe kó jẹ́ pé ọjọ́ kan náà ni gbogbo wa máa ṣe. Ìyẹn la ṣe ń béèrè wípé báwo ni ẹ ṣe lè kó wa jọ papọ̀ ká lè máa relate pẹ̀lú ara wa. Ìdí ọ̀rọ̀ wa nìyẹn, ìdí ìbéèrè wa nìyẹn bàbá. Torí àwọn èèyàn fẹ́ béèrè àwọn ìbéèrè kọ̀ọ̀kan. A fún wọn láyè ṣùgbọ́n ó kù díẹ̀. Ẹ bá wa dáhùn sí ìbéèrè yẹn bàbá. Inú mi dùn sí yín pé ẹ ti bẹ̀rẹ̀ sí ronú àti wọ́de. Tá a bá máa wọ́de táwa
Yorùbá bá máa wọ́ọ̀dẹ̀ àti London ni o, àti Berlin ni o, àti Tokyo ni o, àti Beijing ni o, àti Washington DC ni o, àti Brasilia ni o. Ìjọ gbogbo ayé á mọ̀ wípé Yorùbá lágbára káàkiri ayé. Tá ẹ bá lọ ń ṣe díẹ̀díẹ̀ ṣe ti London díẹ̀, àwọn Germany ṣe díẹ̀, àwa Nàìjíríà ṣe tiwa díẹ̀, kò tó ká da gbogbo ilẹ̀ níjọ́ kan ṣoṣo sọ pé àwọn èèyàn ló lágbára tó lè káàkiri ayé. Nǹkan tó yẹ wá nìyẹn, máa mú èrè wá nìyẹn. So inú mi dùn pé ti bẹ̀ sí ronú sí. We are going to, once we take a decision that we are going to show our faces to the world, show it to the world, every country on earth. That's the source of power. ojú òpó yìí ẹ jọ̀ọ́ ẹ lọ bá wa tọwọ́ bọ petition wa bá a ṣe pọ̀ tó yìí ó yẹ kí kinní ẹ̀ mo rò bó yẹ ká ti wọ bí 500,000 1 million. Ó yà mí lẹ́nu pọ̀pọ̀lọpọ̀ wa a dẹ̀ fẹ́ kúrò nínú ìyà tá a wà nínú ẹ̀ a dẹ̀ tọwọ́ bọ petition tá à ń kọ yìí a ti ń pariwo ẹ̀ ń sìn oṣù ni a ti lé lóṣù 2 mẹ́ta ọ̀pọ̀lọpọ̀ wa ni ò dẹ̀ tí ì tọwọ́ bọ̀ wọ́n ti ń bá wa sọ báyìí lórí ètò yìí àwọn èèyàn ti kọ síbẹ̀ wípé kí gbogbo wa ká lọ sign petition yẹn ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká lọ sign petition yẹn mo fi ìyọ́nú Ọlọ́run ọba bẹ̀yìn ẹ jẹ́ ká lọ sign petition yẹn bàbá wa ìjọba wa báwọn èèyàn wa sọ̀rọ̀ torí petition yìí ló máa lọ sí UN ló máa lọ káàkiri gbogbo àgbáyé ẹ jọ̀ọ́ ẹ bá wa sọ fáwọn tó wà nílé náà kí wọ́n bá wa tọwọ́ bọ petition ẹ̀ kárìkà pọ̀ kó lè tètè yẹ wá. Ara nǹkan tí a nídìí láti tètè ṣètò tí nǹkan tó ọwọ́ ọ̀tún bá ń ṣe kó sì mọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ò mọ nǹkan kan nípa petition yín tẹ̀ ń sọ yìí. I don't think even we in Nigeria know much about it. So a bẹ̀rẹ̀ all again o. Ẹ jẹ́ ká mọ̀ what the petition says. You originated it, great. You know, any branch, any chapter, originate any action. But ẹ jẹ́ gbogbo àwa yòókù mọ̀ ká bàa lè lọ́wọ́ sí. Tí ó bá di wípé gbé petition jáde ẹni láti bí oṣù bíi méjì mi ò mọ̀. Àwọn leaders wa nílé ò mọ̀. Àwọn members wa ń bí ò mọ̀. Àwọn members wa l'Amẹ́ríkà ò mọ̀. Mi ò tí ì gbọ́ any other group kó sọ̀rọ̀ petition kankan rí o. And yet we must put a petition before the United Nations. So if you start, let the other branches know, the central organization back in Nigeria know, and help to popularize it around the world. Within a day or two, we can get 1 million per year signature. But it must be, that can only be a product of 7 minutes information to everybody. And congratulations for thinking of a petition. And congratulations also for thinking a worldwide Yoruba rally. Mo fẹ́ sọ kíní kan nípa ẹ̀yin United Kingdom. Wọ̀nyí olórí wa ní. Mo fẹ́ sọ kíní kan nípa yín. Afẹ́kẹ́ fetí balẹ̀ kẹ́ gbọ́ dáadáa. In the history of the Yoruba United Kingdom, the first place tí anybody dìde kúrò nílẹ̀ Oòduà tó gba ojú omi wá láti wá. The first place that the Yoruba left home to go and acquire education. And therefore, it is the first place on earth the Yoruba diaspora began to develop. Some of those who came to study in Britain stayed in Britain, married in Britain, and became Britons. Today, there are many Yoruba people. There is an estimated 8 million Yoruba people who are connected with British citizenship in one way or the other. Most of them carrying passports to travel in the world. You are
a special group. The Yoruba World Congress in the United Kingdom is a special chapter, and I urge you to always remember that it is your duty to play a leading part in what is happening. In every area of this struggle, we must see the Yoruba Congress United Kingdom chapter playing a very big part. I congratulate you because you are already thinking big, and by the grace of God, we will achieve what we are trying to achieve. And it will go on record. United Kingdom chapter played one of the biggest roles in it. I congratulate you. Ẹ ṣé bàbá wa, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Nǹkan tá a fẹ́ kẹ́ bá wa sọ nísìnyí pé ẹ bá wa pè gbogbo àwọn ọmọ yín, a máa gé ohùn yín sọ́tọ̀. Ẹ bá wa pè gbogbo àwọn ọmọ yín pé kí wọ́n gbìyànjú láti fi ọwọ́ sí petition tá à ń sign yìí. Mo fẹ́ kẹ́ kọjú sí wọn, ẹ wo kámẹ́rà yín direct, kẹ́ sọ fún wọn pé gbogbo yín ẹ lọ sign petition yẹn àti poll tá à ń ṣe. Ẹ send the petition yẹn sí the central office in Nigeria. Kan wá ti bẹ̀ bá yín send sí gbogbo ayé. Bó ṣe máa tètè work nìyẹn. Tẹ́ ẹ bá nìkan ṣe tẹ́ ẹ ní kí gbogbo wọn ní múra sí, but tẹ́ ẹ bá ṣe tẹ́ ẹ gbé ránṣẹ́ sí central office ní Nàìjíríà, tí central office wá disseminate ẹ̀ sí gbogbo ayé níjọ́ kan ṣoṣo, ẹ rí gbogbo àwọn èèyàn bá ṣe máa sign. So the next step to take is that you have created a petition to the United Nations. And the petition will go in the name of the Yoruba World Congress, worldwide. The Yoruba people at home and in all countries in the diaspora to the United Nations, demanding a Yoruba country in the world, separate from Nigeria. Very good. Thank you for doing it. So, ẹ ṣé púpọ̀ bàbá wa, wọ́n ní ká tó lẹ́sẹsẹ, ká ṣe bó ṣe ẹ̀kan ṣe kó bá lè rí bó ṣe ń rí. Lórí ọ̀rọ̀ petition yẹn, olórí wa ní UK and Europe, ọ̀gbẹ́ni Tajudeen ọ̀jọ̀gbọ́n, wọ́n bá yín sọ̀rọ̀ bí ọ̀rọ̀ petition yẹn ṣe lọ. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ láti ọ̀dọ̀ wọn, engineer. Ẹ ṣeun gan Ereluwa. Nígbà tí àwọn ènìyàn wa wọ́n wá bá wa ní UK Europe Secretariat, wọ́n dẹ̀ sọ̀rọ̀ nípa petition, and I want to comment on our dear brother àwọn wo ló yín náà? Ade Thomas. He raised one, and also our dear brother Koiki. And then what we now found out that we need that synergy from all the group, all the organizations to come together. So, and I want to, commend on to one particular person, Bukola Buki Taiwo. She has been championing this, anything concerning poll and petition. Yeah. I think I had that conversation with our dear amiable leader. And Baba Wade Sofunwa now, Baba Feshe, in a way that it will be successful, yeah, we'll have a kind of committee. What is up? That is the best way. And I believe the committee are already working from our central office in Nigeria. So because in Nigeria, only Yoruba World Congress alone, but they will make sure that they work with all the social group, Yoruba social group, to make sure we pay, okay, that subject matter is well, accepted
among everyone. Now, in the UK, because within our media outlet, tí èèyàn kan bá gbé iṣẹ́ kan jáde tán fẹ́ pé kí àwọn èèyàn kan máa ní ọwọ́ sí, a ti wá rí wípé ó ṣe pàtàkì gan wípé kí àwọn ẹgbẹ́ tó kù kí wọ́n máa ní ọwọ́ sí. So that is part of the reason why we are calling upon each everyone. So I'm happy that our daddy, our father, and our leader now talking about it to make sure that even back home, one man it is part of the project that we're having. So I'm using this medium now project to talk to everyone. It's not just only poll and what do we call it, petition. We have so many projects that we are talking about. Number 1, anthem. 2, pledge. The 3rd, flag. And I have already raised this with our amiable leader back home in Nigeria to say what is going to be the pledge, anthem, and flag that Yoruba people will adopt. To be honest with you, one of our leader, architect George Akinola, already, of course, he has already presented one to Oni of Ife late, and also Lenny. The late Oni of Ife. Yes, late Oni of Ife. Yes, and he said yes, that flag. I think we should, as far as I'm concerned, I mean, of course, he's one of our leader. And if our leader, Banji Akintoye, say yes, that is the flag we will go for, of course, that is what we will adopt. And at the same time, that flag, I also have the opportunity to speak with the Yoruba Summit Group under the secretary of Mogaji, Adegboyega. In fact, he actually called me this morning. And I said, look, from our Yoruba World Congress, I've already laid this to our secretariat in Nigeria, and this is where we are. And we will want them to actually tell us what their stand is. So that is in terms of the anthem, flag, and pledge. But at the same time, we also have one project, and that project is the database, is the currency, is website. So many, and it is very, very important that from the Yoruba World Congress we're taking a lead, lead on that, and we're calling every group to see the good project we are laying down, because it is not about we saying that we want our country, it is about how much we're ready to start running our nation. So that preparation is very important. Thank you, sir. Over to you, sir, our amiable leader. Thank you, Taju. I'm glad to hear that is one of the chapters. It's as busy as you are. But I must urge you, if there is any project that you as Yoruba World Congress put together in Britain or America or Japan or whatever, let us all approve it within the Yoruba World Congress before you take it to any other organization. If you think of a project, you take it to another organization, and the Yoruba World Congress in Nigeria does not know, the Yoruba World Congress in America does not know, and so on. You are creating a situation of conflict within the Yoruba World Congress. Let us, or in the Yoruba World Congress, first of all, approve of it, all of us together, then we decide to take it to the organizations, if that is what we choose to do.
I have no objection to that. I've always advocated. In the memo that I wrote to Afenifere 2 years ago, I wrote that Afenifere Yoruba War Congress in Ghana. I wrote that Afenifere should be a father figure. You are not necessarily bringing all the other organizations under your umbrella, but you respect them in the things that they are doing, and you let them know, respect them, that you recognize and acknowledge their contribution, and so on. So I believe that that is the way. And in Gatonche meeting, some meeting ago, those are the two things I said there. First is that we should use the means of the summit to create general acceptance by everybody of all the organizations, and to be thankful for them for doing what they are doing to the Yoruba nation, so that we stop among us, we stop abusing one another, we stop telling lies about one another. So I know that voice or Afenifere or any other organization is doing the work of the nation, and I am grateful to them for it. So if they do any program, I will gladly go. And if we are doing anything in the Yoruba World Congress and we want to invite them, I want to be happy, sure that they will also come. So, first of all, let us get whatever you propose approved in the Yoruba Congress worldwide before we begin to take it to other organizations. It's the only other way to do it. And I'm saying this because I know the psychological makeup of many of these organizations. The spirit of antagonism is very strong. And it is we, Yoruba World Congress, who must learn to gradually bring it down. If you are doing something, if you are proposing something as Yoruba World Congress in London, and the first people you took it to is another organization in Nigeria, what they will conclude is that you have lost your loyalty to Yoruba World Congress and you want to work with it. That's the way they will treat you. They will soon come out with the news that you have abandoned your loyalty to Yoruba World Congress and you want to work with that other organization. Don't let us create conflict and confusion for ourselves. If the Yoruba World Congress, United Kingdom, has a proposal over anything, okay. So, ọmọ yìí kan wà káàkiri gbogbo àgbáyé wọn láwọn fẹ́ very good. Yoruba World Congress, and let us all approve of it, and then we can decide to take it to other organizations. Thank you. Yes. We never take any decision without our mother and father body. In fact, it's just a kind of proposition. And when we started this Yoruba First thing, so many people, they kind of coming to us, and we told them, look, we will have to hear from what our mother and our father secretariat says back home. So, in terms of the pledge, the anthem, and everything, of course, that still go back home to you and to the secretariat. So we are not doing anything outside our Yoruba World Congress in Nigeria. Our loyalty sounds, it's 101% with you and our secretariat back home. Thank you, ma'am. Thank you, sir. Ẹ ṣé bàbá, a fẹ́ gba àwọn ìpè díẹ̀ náà la fẹ́ gbà torí ọ̀rọ̀ ọjọ́ musolókun àkókò ti lọ, bàbá ti wà lórí ìjókòó sí pẹ́ afẹ́kan lọ sinmi.
tẹ́ bá fẹ́ pè wọlé ojú òpó wa ti wà ní ṣíṣí gbogbo alamọ nọ́mbà yẹn +44 734123456. That is the number. Call us now and ask your question. I can see so many questions online, but I cannot read everything out. So I'm asking you, giving you that opportunity now to call in and ask your question of concern. The line is open right now. 07341234560. Èèyàn díẹ̀ báyìí la fẹ́ gbà wọlé. First come, first serve. Àdẹ̀ ní pẹ́ lórí ẹ̀ rárá bó ṣe lè kó pẹ́ mọ́. A dúpẹ́ pọ̀ lọ́wọ́ bàbá wa fún àkókò wọn tí wọ́n fi sílẹ̀ fún wa. Èèyàn kan ti pè wá wọlé. Àtìlẹ́yìn kan lójú òpó, ọkùnrin tó ń bẹ lójú òpó, ẹ lọ tààrà sí ìbéèrè yìí ni àfẹ́ káàsán ẹ̀ka alẹ́ ẹ̀kú ìrọ̀lẹ́ ẹ̀kú jálẹ̀ ta níbẹ̀ àfẹ́ ẹ̀kú ọdún. Kí ni ìbéèrè yín, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá? Ẹ gbóhùn sókè. Ẹ jọ̀ọ́ question méjì mo fẹ́ béèrè. The first one ni ti ilé tí màfẹ́rẹ́ ló sọ lẹ́ẹ̀kan nípa pé àwọn nǹkan tó wà ní Europe kan ni wọ́n ṣiṣẹ́ yẹn. Àwa kan wà tó pé àti jàjà yẹn pẹ̀lú AY. Pé kí AY kó sọ nínú group kì í ṣe gbogbo èèyàn ló fẹ́ máa sọ pé òun olórí. Àwa táwa ń bí náà tá à ń jáde tá à ń sọ̀rọ̀. Àwa náà ó yẹ kán lè máa recognize wa pé èèyàn náà ni wá. But the issue pé kán máa mention pé Europe and US UK nìkan ló ń ṣiṣẹ́ yẹn ó ń bí àwa kan nínú. A dẹ̀ ti fi ìwúrú àwọn fún AY several times pé AY kó sọ ní láàrin ẹgbẹ́ pé a fẹ́ máa gbọ́ statement pé àwa tó kù à kì í ṣiṣẹ́. Àwa most of àwọn èèyàn tó ń jáde wọn ò sí ní UK wọn ò sí ní Europe. That is number one. Number two, nǹkan tí mo fẹ́ sọ ni pé àwa kan wà bí tó yẹ pé a gbé àwọn arúgbó wa tira tí wọ́n ní interest gbogbo nǹkan tá à ń ṣe yìí. Kí wọ́n jọ àwọn àgbààgbà tá bá tó fẹ́ darí wa ẹ try kẹ́ máa sọ èdè ní Yorùbá. Several times ni wọ́n máa ń sọ síbẹ̀ yẹn pé speak Yorùbá kí àwọn tó wà bẹ́ẹ̀ àwọn ìyá yẹn wọ́n lè gbọ́ but ẹ̀gbọ́n wa kan wà láàrin wa bẹ́ẹ̀ yẹn. Tó ń bá sọ̀rọ̀ mẹ́wàá ẹyọ àgbọ̀nú ẹ̀gbọ́n ò ní jẹ́ Yorùbá. Ẹ jọ̀ọ́ tẹ́ bá gbé èdè yẹn sọ tẹ́ ẹ bá gbọ́ ẹ jẹ́ káwọn tó gbọ́ ẹ jẹ́ kí wọ́n sọ káwọn tó wà àwọn ìyá yẹn àti bàbá yẹn tó ń wà lọ́dọ̀ wa wọ́n lè gbọ́ kì í ṣe àwa nìkan tá wà ń lò ìbò là ń gbọ́rọ̀ àwa wọn dẹ̀ ní ìyá àti bàbá wa wà lọ́dọ̀ wa tó ń fẹ́ gbọ́ tí wọn ò ní opportunity láti kàwé bẹ́ẹ̀ yìí ṣe kà. So ẹ jẹ́ ká kárí wọn àlọ́ ẹ sọ Yorùbá èdè wa ẹ sọ. Ẹ ṣé ìyá wa, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín, àgbà yín á dalẹ̀ fún wa. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ àti gbọ́, a dẹ̀ máa ṣiṣẹ́ lórí ẹ̀. Torí èèyàn kan kì í gbọ́n tán, wọ́n lọ́mọdé gbọ́n àgbà gbọ́n la fi dálẹ̀ ẹ̀fẹ̀. Ṣé rí ti pé a mọ̀ pé ẹ̀yin kan ń ṣiṣẹ́ tẹ́ wà lókè Amẹ́ríkà all over the world. Bóyá nítorí pé a rí pé orí Citizen AY Odùduwà TV lẹ ti ń jáde, kò jẹ́ ká mọ̀ wípé ara wa kọ pé ìlú mi ilẹ̀ ti ń jáde ṣùgbọ́n sì tá a ti mọ̀ à bẹ̀rẹ̀ sí í sọ because a fẹ́ kí gbogbo wa jọ wà papọ̀ náà ni kó bàa lè dára. Ẹ má bínú sí wa ìyá wa fún ti èdè Yorùbá àti gbọ́n tẹ́ ẹ sọ Ọlọ́run á kọ́ wa mọ̀ ọ́ ṣe. Ẹ gbọ́ pé àwọn ọ̀gá wa sọ wípé àwọn ìlú míì wà tí wọ́n sọ èdè Yorùbá yìí ṣùgbọ́n wọn ò gbọ́ dáadáa bóyá wọn ò gbọ́ dáadáa wọn ò dẹ̀ lè sọ náà la ṣe ń fi òyìnbó díẹ̀díẹ̀ kún kó má di pé a fi wọ́n sílẹ̀ nítorí náà a work on it. Ẹ ṣé púpọ̀ ìyá wa Ọlọ́run wà pẹ̀lú yín. Ẹlòmíì. Ká tó máa lọ mo fẹ́ lè sọ pé àǹtí mi ẹ má bínú sí mi ó dàbí pé mi ní aago yẹn fọmọ lórí díẹ̀ ní sí ìbò púpọ̀ mọ́jọ́ mi ẹ má bínú sí wa. A ti ní èèyàn kan lójú òpó ẹni náà ń jẹ́ Akin George láti orílẹ̀-èdè Nàìjíríà ṣùgbọ́n àmọ́ nǹkan tó ń ṣe aago wọn nítorí dé a tún lọ sọ́dọ̀ ẹlòmíràn tó ti rẹ́dì ló ti ṣetán láti bá a sọ̀rọ̀. Ẹ ṣé ẹ̀yin èèyàn wa ẹ̀yin ni kẹ́ ẹ pè wá wọlé torí àlákòókò èèyàn 2 mẹ́ta péré la fẹ́ gbà tá a fi máa mú ètò wá sí ìdánudúró. Ṣé wọ́n ti wọlé? Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ sọ orúkọ yín àti ibi tẹ́ ti ń pè. Àkànjí ló sọ̀rọ̀ láti Kẹ́nyà mà.
ẹgbọ́n sókè sà. Hello. Àkànjí ló sọ̀rọ̀ láti Kenya. À ń gbọ́ yín, ẹ máa sọ ẹ béèrè yín. Nǹkan tí mi fẹ́ sọ ní alẹ́ yìí ni wípé ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ bàbá ni wípé concerning àwa ọ̀dọ́, so even tí bá ń pè mo ti béèrè lọ́wọ́ ìgbàgbórúkọ citizen AY mo ti béèrè lọ́wọ́ many times because bàbá sọ̀rọ̀ kan sínú mi dùn sí wípé ẹ̀yin ni ọmọ mi and I was so glad about it. Kí ni ìmọ̀ mo ìfẹ́ sọ Yorùbá yẹn, kí ni báwo ló ṣe ń carry our youth along especially ní location 9 because èèyàn kan sọ̀rọ̀ kan fún mi tó yẹ kó tí ì gbọ́rọ̀ yẹn rárá so nǹkan tí mi fẹ́ béèrè nìyẹn sá so lẹ́ẹ̀kan sọ ọlọ́run àdébà mi lọ́ra ẹ̀mí bàbá ni agbọ́rọ̀ ọlọ́run kan ní kú mọ́ wa lójú báyìí ọlọ́run dẹ̀ ní gbà lọ́lọ́ ẹ̀ṣẹ̀ gan-an. bàbá á máa dá wa lóhùn sí. ẹ ṣe ẹ jẹ́ kí n sáré dáhùn yẹn ṣe rí ẹ̀yin ọ̀dọ́ Yorùbá World Congress àti gbogbo leadership Yorùbá a ní ìdí láti jókòó ká decide bá ṣe máa reach àwọn ọ̀dọ́ wa ká dẹ̀ decide bá ṣe máa fà wọ́n sí ìjà tá à ń jà yìí. Already àwa Yorùbá World Congress nílé à ń ṣe àwọn ètò kan akọlẹ́tà sí àwọn gómìnà àwọn abandoned projects Yorùbá land under Awólọ́wọ̀ káàkiri kan jẹ́ ká máa lò fún ọ̀pọ̀lọpọ̀ náà àwọn gómìnà dẹ̀ ti ń gbà a dẹ̀ ti ń sọ fún wọn wípé a máa ní another program tó better jù yẹn lọ tá a tún máa gbé síwájú wọn. Ní last week mo sì lọ bá gómìnà kan ṣèpàdé àbí commissioner jàre gómìnà gbé ọ̀rọ̀ Yorùbá youth program from Yorùbá World Congress lé lọ́wọ́ à ń ṣe wọ̀nyẹn ṣùgbọ́n eléyìí tó ṣe pàtàkì ni pé ẹ̀yin lẹ́ni ìjà yìí more than any other section of our society. We must operate according to knowledge, according to what we know. Ní nǹkan tá a mọ̀ nípa Yorùbá àwa Yorùbá àwọn tó jọ́ ọmọ ogójì ọdún sísàlẹ̀ there are about 67% of the population of the Yoruba nation. 40 years and below. Àwọn kan sọ pé 70% ni. Àwọn kan tiẹ̀ tún sọ pé 74% ni. But ìbá jẹ́ 74% ni o. Ìbá jẹ́ 70% ni o. Ìbá jẹ́ 67% ni o. Àwọn tó jọmọ ogójì ọdún sísàlẹ̀ wọ́n jẹ́ bí 70% of the population of the Yoruba nation. That's a big thing. We are on the aggregate, the Yoruba nation is a nation of young people. And so we must sit down and decide and design the way we are going to reach our young people and inculcate them into the struggle of the Yoruba nation is very, very important. That's one of the things we must do. Alàgbà wa ọmọ mi tó pè láti Canada pẹ̀lẹ́ kú iṣẹ́ ní Canada mo mọ̀ pé ẹ̀ ń ṣiṣẹ́ ní Canada mo sọ́ọ̀rì pé nígbà tí mò ń dárúkọ gbogbo lẹ́ẹ̀kan mi ò dárúkọ Canada mo mọ̀ of course mo mọ̀ pé ẹ̀ ń ṣiṣẹ́ ní Canada mo ti bá yín sọ̀rọ̀ náà láti Canada a few times ẹ kú iṣẹ́ náà o òun náà mo ti sọ lẹ́ẹ̀kan nígbà tí wọ́n kọ́kọ́ béèrè question lọ́wọ́ mi pé kì í ṣe àwa Nàìjíríà nìkan ló ń ṣe o kì í ṣe àwa United States United Kingdom nìkan ló ń ṣe o. Every diaspora is working and is worthy of recognition. So ẹ má bínú sí àwọn tó bá sọ àwọn èèyàn wa ní United Kingdom wọ́n ní sọ wọ́n tẹ̀ ti promise yín pé wọ́n ní sọ bẹ́ẹ̀ mọ́ ẹ má bínú o. Alàgbà Akínọlá ṣe ń gbọ́ wa. À ń gbọ́ o. Ẹ ṣe ẹ kú iṣẹ́ takuntakun tẹ́ ẹ ṣe láti jẹ́ ká rí assembly UNPO wọ̀. Ẹ jọ̀ọ́ ẹ túbọ̀ là á lóye lórí ọ̀rọ̀ UNPO yìí kí ni àwọn àǹfààní tó wà níbẹ̀ púpọ̀ tí a máa rí gbà. Kí ni ò fẹ́ dáadáa o.
hold on, ẹ jẹ́ kí n pààrọ̀ rẹ̀ sí ibi tẹ́ ò ti gbọ́ mi dáadáa. Ṣé ẹ gbọ́ mi báyìí sá? Ìyá mo ń gbọ́ bẹ́ẹ̀ yẹn. Ok, ẹ jọ̀ọ́ ẹ bá wa là wá lóye àwọn àǹfààní lọ́pọ̀lọpọ̀ tá a rí nínú UNPO. Ìkan nínú rẹ̀ ni pé a lè ní football team wa gẹ́gẹ́ bí ilẹ̀ Oòduà ní báyìí àti àwọn irú àǹfààní wo ló tún wà ń bẹ̀ ẹ là wá lóye sá. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí the political benefit, which is the main reason why we got to the UNPO in the first place. Political benefit yẹn ni pé ìjà tá à ń jà kì í ṣe ìjà afẹ́ta afẹ́ kò bọ̀ síta afẹ́ jà ṣe jàgídíjà gan. À ń jà ìjà òmìnira ní ká lè yọra wa kúrò nínú ìhámọ́ Nàìjíríà. A jẹ́ rí pé àwọn UNPO wọ́n jẹ́ ìgbìmọ̀ àgbáyé kan tó pé gbogbo àwọn èèyàn ń gbọ́ tiwọn. Amẹ́ríkà, gbogbo United States Congress wọ́n ń gbọ́ tiwọn. Gbogbo àwọn European Union gbogbo wọn ń gbọ́ tiwọn. United Nations, ECOWAS gbogbo wọn ń gbọ́ ti UNPO because wọ́n ní seat níwájú gbogbo àwọn yẹn. Wọ́n dẹ̀ ti ń ṣe agbárùkù ti irú kan báyìí fún àìmọye ìlú tó yẹ kó ti di ìnira. Wọ́n bá wo Georgia jẹ́ mẹ́mbà UNPO wọ́n tó gba independence náà. And so many other countries ta lè tọ́ ojú àwọn kan ń sìn ta ló mọ̀ pé Catalonia ni wọ́n jẹ́ ara UNPO àbí Scotland náà gbogbo àwọn yẹn náà wà ní ẹ̀ so ọ̀nà tó tọ́ tó yẹ ni ọ̀nà UNPO láti gba òmìnira láìpẹ́ bá àgbà ìdílé. Ìyẹn ìkíní ìkejì ní pé kẹrí Olympics ni àwọn represented nations because tí Nàìjíríà bá ń lọ Olympics Nàìjíríà ló ń lọ kì í ṣe Yorùbá. Ṣùgbọ́n pẹ̀lú UNPO tí Yorùbá ló ń lọ fún UNPO níbi tó gbogbo àwọn ìlú gbogbo àwọn ẹ̀yà Yorùbá ní ohun àbí tó ń kí àti àwọn òun lè gbé sókè ní ibòmíì jẹ́ tó jẹ́ àgbáyé gbogbo àgbáyé tí ń pàdé. Pẹ̀lú UNPO yẹn sports a lè wà represented ní UNPO Olympics jẹ́ pé gbogbo wa àti football ni o bọ́ọ̀ àfẹsẹ̀gbá àti athletics ni o àti àwọn eré sísá àwọn fífò lámàfò lókè àwọn eré ìjà bíi boxing bíi taekwondo wrestling gbogbo àwọn yẹn la lè kọ́ ọmọ Yorùbá pé Yorùbá ìlú Yorùbá nation pa ń lọ kátẹ̀ tó gbòmìnira nìyẹn. Then tẹ́ bá mọ̀ nípa ọ̀rọ̀ culture gbogbo ilẹ̀ àgbáyé yìí tó máa ń dárúkọ culture wọ́n á kọ́kọ́ fi ti Yorùbá ṣe number one torí gbogbo àgbáyé ló mọ̀ wá sí development of our culture. Ẹ má gbàgbé pé ọ̀rọ̀ wa máa ń sọ pé èdè kan àṣà kan ẹ̀yà kan òun ni Yorùbá. Èdè kan ni gbogbo wa ń sọ àṣà kan la ní our culture. Culture wa ń dẹ̀ so rich jẹ́ pé ní gbogbo àgbáyé all the Caribbeans ibi tó fi tó wá ti rí Yorùbá culture wọn ẹ̀ lè fi àtàwọn tó ti kúrò 400 years ago 500 years ago culture yẹn lè máa fi dá wọn mọ̀ pé ilẹ̀ Oòduà làwọn eléyìí ti wá culture yẹn dẹ̀ ó farahàn lọ́nà bíi méjì mẹ́ta. Ìkíní ijó wa ìkejì bá a ṣe ń sọmọ lórúkọ báwọn èèyàn ṣe ń joyè bọ́n ṣe ń sìnkú culture yẹn náà tún farahàn nínú ifá wa gbogbo bá a ṣe ń ṣe ifá tó jẹ́ pé ifá yẹn kò sí nǹkan tẹ̀ lè rí inú ẹ̀ religion wà ń bẹ̀ divination wà ń bẹ̀ herbal medicine wà ń bẹ̀ oríṣiríṣi nǹkan ló kúnnú fáyìn gbogbo yẹn làwọn èèyàn wọ́n dẹ̀ ṣe tó ṣì ń gbéyẹ̀wò níbikíbi tán bá wà so culture yẹn ó gbéjẹ́ nǹkan tá a tún gbé lọ UNPO nígbà tó máa ń ṣe àgbájọpọ̀ gbogbo àwọn àyà lágbàáyé tó yẹ pé gbogbo wọn wá fi culture wọn hàn bí a ṣe nígbà festival of arts and culture so gbogbo yẹn tá a bá jọ papọ̀ tá a tún ṣe Yorùbá tún gbé yẹn náà jáde lóríṣiríṣi bẹ́ẹ̀ ni ìgbádùn tó wà lórí àti nǹkan tá a lè rí gbà wálé ní UNPO oríṣiríṣi ẹ̀ ló wà. Hello. Gbọ́ nǹkan kan mọ́. Bàbá o. Bàbá ń gbọ́ ọmọ ń gbọ́ bàbá ni o. Ẹ kú iṣẹ́.
àwọn nígbà wa nìyẹn ṣé àwọn tó ń wá ń ṣẹ́ nìyẹn bàbá Professor Akintoye ló wá ń ṣẹ́ o. bẹ́ẹ̀ni ẹ ṣe ẹ kú àwọn iṣẹ́. àlàyé tẹ́ ẹ ṣe fún wa General Assembly Yoruba Land ìjẹ́ ẹ bẹ̀rẹ̀ sí rò nípa ẹ̀ pé ká ní General Assembly Yoruba Land àbí nǹkan tó lè fà wá sí yọ́ọ́yọ́ ni nítorí pé a gbọ́ pé ní Catalonia ẹni tó ní General Assembly Catalonia Assembly wọ́n fi sẹ́wọ̀n láti bí ọdún mélòó sẹ́yìn ǹjẹ́ táwa bá lọ ní General Assembly ìjẹ́ ó lè yọ wá lẹ́sẹ̀ àbí kò ń ṣe nǹkan tó lè yọ wá lẹ́sẹ̀. kò sẹ́ni tó lè yọ wá lẹ́sẹ̀ pé fundamental principle fundamental right ní association aláfẹ́kóra wájú afẹ́ bára wa sọ̀rọ̀ ọmọ Yorùbá fẹ́ bára wọn sọ̀rọ̀ ọmọ Oòduà afẹ́ kóra wọn jọ wọ́n fẹ́ bára wọn sọ̀rọ̀ ẹnikẹ́ni tó bá wá yọ wá lẹ́nu ńgbà yẹn ó ń wá jọ̀gbọ̀n ni torí àwáyé kankan lẹ́jọ́ àkókò síta a ní afẹ́ bára wa sọ̀rọ̀ even bá ṣe ń sọ̀rọ̀ yìí sí àwọn èèyàn bára wọn sọ̀rọ̀ náà àwọn èèyàn ń kóra wọn jọ Igbo ń sìn every Sunday ló máa ń ṣe meeting ìkójọpọ̀ bẹ́ẹ̀ náà ni wọ́n máa ṣe meeting so Yorùbá Assembly ọ̀rọ̀ wa gbọ́dọ̀ jẹ́ kan gbogbo nǹkan tá a bá ń ṣe gbọ́dọ̀ jẹ́ kan so tá a bá dẹ̀ ń bára wa sọ̀rọ̀ lójoojúmọ́ tá à ń èyí ni a máa fi mọ̀ pé òkè nǹkan tí Yorùbá sọ lélẹ̀ Yorùbá Assembly yẹn dẹ̀ máa gbogbo anybody tó bá ti wà tó jẹ́ ọmọ Yorùbá ló lè wá tàbí kó wà represented bá ṣe fẹ́ yanjú ara wa bá ṣe fẹ́ wà represented gbogbo yẹn ní Yorùbá Assembly yẹn ṣe mọ̀ pé ìjọba tó wà ń ta yìí tó wà ń ta lẹ́nu wọn ò kí ń fara da nǹkan ṣùgbọ́n wọ́n bẹ̀rù Yorùbá o torí Yorùbá ní nǹkan tí ẹ̀wọ̀n ẹ̀yà mi tó kù ní sọ pé a fẹ́ jà ṣùgbọ́n nǹkan tá a ní ju ìjà lọ so bá a ṣe wà ń sìn tá a bá sọ pé a fẹ́ kóra wa jọ à ń bára wa sọ̀rọ̀ tó bá sọ pé kò tó bẹ́ẹ̀ constitution táwọn gan gbé síta ń sìn constitution yẹn kò wà it's not it tells a lie about itself ó parọ́ mọ́ra ẹ̀ ó ní àwa èèyàn báyìí a kóra wa jọ nígbà wo la kóra wa jọ so ń sìn tá a bá bẹ̀rẹ̀ sí sọ pé a fẹ́ kóra wa jọ nígbà yẹn gangan la ṣe ń ṣe nǹkan kan tó yẹ pé ó jẹ́ òfin constitution tó wà nílẹ̀ yẹn tó wà ní Nàìjíríà ń sìn kò ó rúfin jáì kò sọ́nà tí òfin rúfin ó parọ́ mọ́ra ẹ̀ ó ní àwa èèyàn báyìí a kóra wa jọ kò síbi tá a ti kóra wa jọ ó ní àwa fúnra wa ní constitution yìí kò síbi tá a ti sọ pé a fúnra wa ní constitution yìí did we gather anywhere we didn't so a ṣẹ̀ fẹ́ kóra wa jọ ni ẹni tó bá dẹ̀ sọ pé ká má kóra wa jọ yẹn ìtàkùn tó ní kẹ́ni má lọ ni o. ṣé ẹ gbọ́ àtọ́kùn. ẹ ṣe àdúpẹ́ sà a ní àwọn èèyàn kan tí wọ́n tún pè wọlé láti béèrè ìbéèrè sà kẹ́ tó lọ síbi ìdí ìbéèrè yẹn mo fẹ́ béèrè kankan lọ́wọ́ yín ìjẹ́ ó tọ̀nà pé kí àwa tá a wà nílùú òyìnbó ká ṣe assembly wá sílùú òyìnbó ni àbí dandan Nàìjíríà ni assembly yẹn gbọ́dọ̀ wà ó wà lọ́wọ́ yín. assembly kan ṣoṣo ni assembly kan ṣoṣo la máa ní Yorùbá assembly will be one assembly that's all. I lè ní representative from all over the world but there is one Yorùbá assembly. mo fẹ́ mo kí gbogbo yín pé ẹ kú iṣẹ́ o mo kí gbogbo yín pé ẹ kú iṣẹ́ mo ti jókòó látago 10 láàárọ̀. ẹ jẹ́ ká béèrè ìbéèrè kan ṣoṣo sí i láti lẹ́yìn ìbéèrè yìí bàbá àjẹkẹ́ máa lọ ẹni tó wà lójú òpó ẹ gbóhùn sókè ẹ béèrè ìbéèrè yín lọ bàbá ìbéèrè tá àgbàgbẹ̀yìn lélẹ́yìí ó yá orúkọ yín àti bí tẹ́ ti ń pèsè. Orúkọ mi ni Akintoye láti ìlú Oòduà. Mo kí bàbá, mo dúpẹ́ lọ́wọ́ bàbá gan, mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀. Mo dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn wa mi lè máa pọ́n ìṣòro torí time. Àwọn ìyá Erelu, Adétọ́mọ and so on and so. God bless you. Question mi ni pé ẹ jọ̀ọ́ bàbá sọ̀rọ̀ kọ́kọ́ síwájú lẹ́ẹ̀kan wípé ńgbà tí Àbíkẹ́ Erelu béèrè lẹ́ẹ̀kan pé Erelu Àbíkẹ́ Adé béèrè pé ṣé ká máa ṣe lọ àbí ká sì dúró dè wọ́n bàbá ní pé ká máa ṣe lọ pé àwọn ni bàbá wa but àwa ni leader ká máa ṣe lọ but I have a clause there now nípa ọ̀rọ̀ petition ló jẹ́ kí n fẹ́ sọ nǹkan tí mo fẹ́ sọ yìí ẹ jọ̀ọ́ bó tẹ̀ jẹ́ pé bàbá ti láwọn ò gbọ́ tẹ́lẹ̀ ń pa petition yẹn wọ́n ti wá gbọ́n sìn mo fẹ́ bẹ̀bẹ̀ pé ṣé kò possible kí bàbá àti àwọn tó bá wà nídìí nǹkan tó jẹ́ àwọn bàbá wa leader wa kó wá endorse petition tó ti wà on ground yẹn
because àti sign petition yẹn débi tá a sign yẹn dé yẹn kò easy fún wa rárá o èmi gẹ́gẹ́ bí ẹnìkan Nàìjíríà ni mo wà mo mọ bẹ́ẹ̀ ṣe ń sá káàkiri látàárọ̀ àtàlẹ́ tó ń gbé kínní káàkiri tí a bá lọ. Fóònù location 9 ti ṣe mọ̀nàmọ́ná ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ a ó yanjú rẹ̀ ní kíákíá. Bàbá ẹ máa bá wa dáhùn sí ìbéèrè yẹn ká lè jẹ́ kí ẹ máa lọ ní kánmọ́kánmọ́. Ẹ ṣe nǹkan tí mo fẹ́ sọ nípa ọ̀rọ̀ petition òun náà ni mo fẹ́ sọ nípa ọ̀rọ̀ wọ́n ti bẹ̀rẹ̀ sí answer question yín. Ẹ ṣe o nǹkan tí mo sọ tẹ́lẹ̀ nípa ọ̀rọ̀ petition òun náà ni mo sọ nípa ọ̀rọ̀ pledge òun ni mo sọ nípa everything any chapter kí ló dé ariwo wá. Ariwo ò jẹ́ kí n gbọ́ dáadáa o. Nǹkan tí mo sọ tẹ́lẹ̀ náà ni wípé it is a very good thing. Oh God. Ṣé ó ní kinní kan tẹ́ ń bẹ̀ tó ń pariwo ni? Ẹ máa sọ̀rọ̀ lọ ọ̀dọ̀ ọ̀nkú wa George Akínlá láriwo yẹn tí wàá mo dẹ̀ ti pa wọ́n lẹ́nu mọ́ kò ní ṣe bẹ́ẹ̀ mọ́ sá. Okay. Ẹ tí mo sọ lẹ́ẹ̀kan ni pé ó dáa kí idea àti suggestion àti proposal kó máa wá from every chapter. But tó bá ti dìde ní chapter yẹn ẹ wá gbé síwájú gbogbo Yorùbá World Congress worldwide. A wá di ti gbogbo wa àwa fọwọ́ sí i tó bá ń ṣe pé kán sign ìwé kan ní a tètè sign ẹ̀. I have not seen this petition before, but I don't doubt that what you are saying there is correct for the Yoruba nation. I will sign it without even reading it. But ẹ jẹ́ ká máa ṣe pé gbogbo wa là ń ṣe nǹkan pé kì í ṣe chapter kan ṣoṣo ló ń ṣe. Tá a bá ti fi chapter kankan ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ chaos ló fẹ́ ṣẹlẹ̀ yẹn. The struggle we are engaged in is a struggle that must be pursued with care and allow confusion. Therefore, you have a great idea in a chapter, develop it very well, bring it before all of us. We see it and we possess, make it our own. All of Yoruba, all over the world, own that idea now, and then we progress with it. So bó ṣe jẹ́ nìyẹn. Irú ìgbà tó ń sá káàkiri Nàìjíríà tó ń wá àwọn tó máa sign petition tó ń ṣe yẹn. Àwọn tó ń ṣe leader Yoruba World Congress ní Nàìjíríà ò gbọ́. So it is difficult for the Yoruba World Congress to act. If we proceed like that, it will be impossible for the Yoruba World Congress to act as a body, and we must act as a body in the interest of our nation. Let me say something to you. There are many organizations out there, but the Yoruba nation has become the unique hope of the Yoruba nation. The Yoruba World Congress, I'm sorry. The Yoruba World Congress has become the unique hope of the Yoruba nation. Let us run it in an orderly manner so that we can achieve the greatest result for it. I thank you all. Ṣé ẹ̀dẹ̀ wá lè allow mi báyìí kí n wá lọ jẹun? Wọ́n ti jókòó látago 10 láàárọ̀. Bẹ́ẹ̀ a fẹ́ kí yín náà ni bàbá, a fẹ́ kí yín. Mo mọ inú mi náà dùn à. Bẹ́ẹ̀ ká ní kì í ṣe pé ó rẹ̀ wọ́n ní ẹ̀mí ń fẹ́ ni. Ẹ bá ní kí n jókòó tì yín títí láti ní di ọjọ́ 5 lé ní mo rẹ́dì láti jókòó. Ẹ ṣé sà. Ṣùgbọ́n a need láti respect ara náà díẹ̀. Ẹ ṣeun. Ẹ ṣé bàbá. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Gbogbo àpapọ̀ Yorùbá World Congress jákèjádò gbogbo àgbáyé ni wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ yín. Lóòótọ́ lẹ fi ra yín hàn bí bàbá tó fẹ́ràn ọmọ. Tẹ́ẹ̀dẹ̀ ń tọ́ wa sọ́nà tẹ́ ẹ̀ fẹ́ ká ṣubú ara ẹ̀dẹ̀ fẹ́ ká ṣubú ẹ̀mí. A dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín o. Ẹ kó wa jẹ pẹ́pẹ́pẹ́pẹ́
àdẹ̀ní wa yín tí ẹ wà láàrin wa pẹ́pẹ́pẹ́ o ní agbára Ọlọ́run. Ọ̀gá wa ní Yorùbá World Congress ní UK àti Europe wọ́n ní kí n dúpẹ́ gidigidi fún iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe. Wọ́n ní ẹ̀yin náà ni àwọn wò níwájú tí agbára fi ń gùn wọ́n tó fi ń ṣiṣẹ́ tó ń ṣiṣẹ́ lákọlákọ. Wọ́n ní ká dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Àwọn ọmọ Yorùbá pàápàá ní gbogbo àgbáyé wọ́n ń kí yín. Wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣeun gan ni o. Wọ́n ní ojú òní tì yín, àwa náà àdẹ̀ ní dójú tì yín. Gbogbo àwọn ọ̀rọ̀ tẹ́ bá wa sọ gbogbo ẹ̀ náà láti fi pamọ́ sí ọwọ́ òsì wa tá à ní fi jẹun tí a dẹ̀ máa ṣiṣẹ́ lé lórí. Àwa náà wá ń fi àsìkò yìí bẹ̀ yín wípé a rí pé ń ṣiṣẹ́ gidigidi gan, ṣùgbọ́n ẹ túbọ̀ fà wá lọ́wọ́ kí a lè tètè débi tá à ń lọ. Ọlọ́run á ràn yín lọ́wọ́ bàbá. A gbàdúrà fún okun àti agbára fún yín ní gbogbo ọ̀nà, nítorí ẹ̀yin àgbàlẹ̀pá lòwe pé tá bá yìnbọn tán a máa ń tú kìíní. À ń tú yín kí à ń gbàdúrà fún yín wípé kọ́lọ́run kó lọ́rẹ̀ mí yín kẹ́ ẹ pẹ́ kẹ́ ẹ gbó kẹ́ ẹ tọ́ fún wa, ká máa rí yín bá, ká má ṣe wá yín tì, ká má dúró ìṣẹ́jú kan lórí yín, kẹ́yìn náà má pàdánù kankan nínú wa, bó ṣe máa rí nìyẹn. tó títí di bàtà ó tún máa rí yín bàbá fẹ́ fi àsìkò yìí máa kí yín pé ẹ ṣeun ẹ kú iṣẹ́ wa. Ẹ jẹ́ já forin sí bàbá kí n tó kásẹ̀ ètò yìí kúrò nílẹ̀. Ẹ jẹ́ kí gbogbo wa jọ kọ́. A ní bàbá kan bàbá ara tó mọyì ọmọ. A ní bàbá kan o bàbá ara tó mọyì ọmọ. Kò fi wá ṣeré bàbá ara tó mọyì ọmọ. Ẹ wá wò adúpẹ́ lọ́wọ́ yín bàbá, tá bá ní ká máa kọ́ lọ inú wa kàn dùn ní wípé tá bá wo wájú àrí yín bẹ̀, tá bá wẹ̀yìn wa wò àrí pé ń tẹ̀lé wa, tá bá wọ̀ tó tá wò sí àrí pé wà níbẹ̀ fún wa. Ọlọ́run ò ní jẹ́ ká fi yín ṣàwátì. Lẹ́ẹ̀kan sí adúpẹ́ fún àkókò tẹ́ fi sílẹ̀ fún wa. Ọlọ́run á fòkun sí agbára fún yín. Ẹ ṣé bàbá, à ń fi àsìkò yìí dágbére fáwọn bàbá wa pé ó dìgbà kan náà, ó dàárọ̀ bàbá, ká tún bẹ́ẹ̀ ni ojú kó má kà tún rí. Fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa jákèjádò tí ẹ̀ ń wò wá tẹ́ sì ń gbọ́ wa, a dúpẹ́ láti àárọ̀, odidi ọjọ́ kan la gbà lọ́wọ́ gbogbo wa. A dúpẹ́ lọ́wọ́ yín. Mi mọ̀ bóyá ọ̀gá wa fẹ́ dúpẹ́ púpọ̀ pàtàkì ní ọwọ́ gbogbo àwa tá a jọ ń ṣiṣẹ́. Citizen AY wọ́n fẹ́ àwọn náà fẹ́ kí wọn, a fẹ́ dúpẹ́ lọ́wọ́ wọn. Koiki Media níbi tó wà à ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀. David Hamilton à ń dúpẹ́ lọ́wọ́ wọn náà. Pàápàá ọ̀gbẹ́ni Kúnlé tí wọ́n ṣiṣẹ́ takuntakun kọ́ arákùnrin yìí ò tí ì fojú korun láti bí ọjọ́ méjì. A dúpẹ́ lọ́wọ́ yín, ẹ̀ ní ṣubú ara ẹ̀ ní ṣubú ẹ̀mí. Ọlọ́run á fòkun sára fún yín. Bàbá wa engineer pastor àtìtẹ gbogbo yẹ ni mo fún wọn Isaac. Ọlọ́run á jẹ́ kẹ́ pẹ́ fún wa bàbá òkè. Òkè bí ọ̀run kò sí, kò dẹ̀ sí òkè bí ọ̀run lóòótọ́, kò sẹ́ni tó rírú ẹ̀ rí. A dúpẹ́ lọ́wọ́ yín. Olúwa túbọ̀ máa fún yín ní ẹ̀mí ọgbọ́n ìmọ̀ àti òye láti máa kó wa jẹ. Ọpẹ́ pàtàkì lọ sọ́dọ̀ Heritage Television fún iṣẹ́ takuntakun tí wọ́n ṣe. Tẹ́ bá rí bó ṣe ń dùn, tẹ́ ń gbọ́ wa, tẹ́ ń rí oríṣiríṣi. Arákùnrin yìí ò sùn. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká máa dúpẹ́, ká máa gbàdúrà fún wọn. Kọ́lọ́run kó túbọ̀ gbélé iṣẹ́ yẹn ga, kó má ṣe rẹ̀yìn. A dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín lọ́lọ́kan òjọ̀kan. Iléeṣẹ́ Crystal African TV pàápàá kò gbẹ́yìn nínú ẹ̀. A dúpẹ́ lọ́wọ́ wọn bákan náà nítorí pé mi lè máa káwọn èèyàn kí n má sọ ti tèmi. Àwòtọ́ ní ibi tí èèyàn bá ti ń wọ lọ́kùnrin ló ti ń wora ẹni rọ́, ibi tí èèyàn ti ń wọ lọ́kùnrin ló ti ń wora ẹni gbòwe. Tó bá rí bẹ́ẹ̀ kó tó di pé a palẹ̀ ètò yìí mọ́, olórí oko the CEO of Heritage Television wọ́n fẹ́ sọ̀rọ̀. Aki Frambello níbi tí wọ́n wà torí wọ́n wà pẹ̀lú wa nínú ara àti nínú ẹ̀mí àjọ ń ṣe ni. Olórí oko ló máa sọ̀rọ̀ kó tó di pé a kásẹ̀ ètò yìí. Tí Heritage bá sọ̀rọ̀ tán, àwa lọ sọ́dọ̀ ọ̀gágun pátápátá aṣojú Yorùbá World Congress UK and Europe kí wọ́n bá wa kásẹ̀ nílẹ̀. Ẹ ṣé. Tó bá ń dùn tó ń lù tó ń dún, èèyàn kan ló wà ní orò tó fi ń jẹ́ fín. A fẹ́ fi àkókò yìí béèrè ọwọ́ ọ̀gbẹ́ni Akínọlá George pé ẹ jẹ́ ká mọ èròǹgbà yín tó kẹ́yìn lórí ètò ìlọ́jọ́ tòní. Ọ̀gbẹ́ni Akínọlá George, ẹ gbóhùn sókè, ẹ bá káwọn èèyàn wa. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó wo Heritage TV o. Heritage TV is number ní àwọn tó ń gbé ọ̀rọ̀ ilẹ̀ Oòduà sókè all over the world now.
Heritage TV has become the voice Ọ̀gbẹ́ni Akínọlá of ẹ̀sìn the díẹ̀ o imagined ẹgbà Oduduwa ọ̀dọ́ bẹ̀yẹn o nation. We are nítorí pé proud of kì í ṣe it. heritage nìkan ló ń ṣe o. Adúpẹ́ Apọ̀ lọ́wọ́ Yomi gbogbo Koiki àwọn wà tó ń ń ṣiṣẹ́ ń bẹ̀, bẹ̀. Hamilton wà ń bẹ̀, Àwọn bíi Ayọ̀ Mr. Citizen Frank AY Bello. wà ń bẹ̀. Wákàtí Crystal wà ń bẹ̀ mẹ́ta o. náà fi ṣe interview fún mi jọ yẹn bá mo délé mi ojú làálẹ̀ ni mo dúpẹ́ lọ gbogbo yín ìyá wa tó dẹ̀ ń ṣe Àdùkẹ́ Adé Àdùnní Adé ṣe gan ni o tí ìbáyìí mi sọ̀rọ̀ o ṣùgbọ́n mo à ń gbádùn yín máa ń follow gbogbo program yín all over the world. I want to encourage all of us gbogbo ọmọ Oòduà pé a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o iṣẹ́ yẹn ṣe pọ̀ o kí gbogbo wa kó má rẹ̀ wá o kò dẹ̀ ní rẹ̀ wá a dẹ̀ máa mókè lágbára Ọlọ́run lágbára gbogbo àwọn alálẹ̀ a máa mókè a dẹ̀ máa Odùduwà nation yóò máa ṣojú gbogbo wa kò yé wọn kò lè yé wọn bí ọjọ́ ṣe ń yọ kò lè yé wọn bí koríko ṣe ń hù kò ní yé wọn bí Oòduà ṣe máa lọ a máa lọ mọ́ wọn lọ́wọ́ ni láì ìtàkùn tó bá dẹ̀ ní kéènì má wọ odò tó ń tẹ́ni ló máa lọ bó ṣe máa rí nìyẹn mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ gbé aláṣẹ àti olórí wa ti ìlú UK àti Europe láti bá wa sọ̀rọ̀ díẹ̀ kó tó di pé a kásẹ̀ ètò ìdúró tó rán ní ọ̀rọ̀ yànjú tí wọ́n fẹ́ gba gbogbo wa bákan náà. Ẹ bá mi gbé bàbá wa Tajudeen bá mi gbé wọn wọlé. Mo dúpẹ́ ní ọwọ́ gbogbo yín ẹ ṣeun gan. Ọjọ́ ìní ọjọ́ ńlá ni fún gbogbo wa. Architect Akintoye George brought something. But it's not only for him, but for all the Yoruba national. We celebrate him so much. He is one of our general, my leader. When he says this is where we're going, I follow him. So I thank you so much for this wonderful day under the leadership of our amiable leader, Prophet Banji Akintoye. You've brought us something significant to the world and to the Yoruba nation. Thank you so much. On behalf of Yoruba World Congress UK Europe, I say Architect Akintoye George and everyone that are working for you, we say thank you, and thank you very much. You are the man behind this. So, and also, I want to thank our patrons and matrons in the UK and Europe. Papa Julo, our dear father, Dr. Shola Fawemi, and Babawa Falashe. These are wonderful people. And Erelu, of course. They've been behind us. Ayorede, I thank you so much, my mother. And there is no how we can do this wonderful job from the Yoruba World Congress Secretariat here in the UK, Europe, without our media outlet. Thank you so much again. Mr. Ade, Thomas, Auntie Abike, Modupelo, you, Auntie me, Eshigon. My dear brother, Ayo AY, Citizen AY, the convener of Oduduwa Radio TV. Thank you so much. And I also want to thank our people in Germany and France and Ireland, everyone. They want to see our father, Professor Akintoye, and I'm looking forward that our dear father, Architect Akintoye, will come and address us more here in the UK, Europe, so we can introduce you to our chapters here in the UK and Europe as well. So thank you so much. We are moving on because our dear father here says, let there be light. And that is our logo. When we have our Yoruba nation, it says,
the first word he will say, let there be light. This is the word from our dear father, Pastor Okebiorun Kosi. Thank you so much, and God bless us all. Bye for now. So finally wọ́n ní ẹni tó bá lọ ló bá kú, àwa ò bá kú àwa bá yé ni, nítorí pé ibi tá à ń lọ gan-an la kọjú sí. Adúpẹ́ pọ̀ lọ́wọ́ gbogbo yín tẹ̀ ń wò wá, adúpẹ́ fún àsìkò tí ẹ fi sílẹ̀. Mo sọ níbẹ̀rẹ̀, mo ní ìran ló ń jẹ ojú, ṣẹ́yìn náà ti ríran wò wípé iṣẹ́ wà ń bẹ̀. A kí gbogbo ẹ̀yin tiwa ní ìlú Amẹ́ríkà, ní China, ní Asia, ní South Africa àti Peninsula America náà ní gbogbo yín pátá la kí lọ́kàn léjèèjì, ẹ ṣé púpọ̀. Tá a bá dárúkọ yín, a ti fi ìlú kan tó jẹ́ orílẹ̀-èdè fi kó gbogbo wa pọ̀. Ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀, mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín, a máa jú gbogbo wa ṣe o. Tá a bá níbi tí a ti ṣẹ̀yìn lọ́wọ́ kan tàbí ìkejì, torí a kì í mọ̀ rìn kórí ó máa mì tó ṣe bí òwe. Ẹ̀yin ẹ foríjì wá nítorí pé ọmọdé ni wá, à ń kọ́ bá a ṣe ń rìn ni. Díẹ̀díẹ̀ à bẹ̀rẹ̀ sí rìn dáadáa. Tó títí dìgbà èmi ìlágbára Ọlọ́run. Nígbà tí ẹ ó tún máa gbọ́ wá láti iléeṣẹ́ Heritage Multimedia Television àti Crystal African TV ní ọjọ́ Sunday, ẹ pàdé mi ní aago 5. Ẹ gbọ́ wíní ọ̀rọ̀ lẹ́nu àwọn ọ̀jọ̀gbọ́n náà bákan náà tí wọ́n jàjà gbára yìí ní ọjọ́ Sunday. Ó máa lágbára gidi gan. Crystal African TV ní dédé aago 5 títí dìgbà míì tẹ́ ò tún máa rí wa. Ire lójú owó ń rí o. Èmi tí tòótọ́ ọmọ ẹ̀wọ̀n Kìtìpá Ìjẹ̀ṣà, kẹ́wọ̀n má jà kí Ìjẹ̀ṣà má dẹ̀yọ, ọmọ àṣẹ bí wọ́n ti bí, ọmọ ẹlẹ́ǹkùlé àdéwúre, ọmọ amúni ọmọ ọlọ́mọ wálé wá jẹun. Èmi ni mò ń jẹ́ bẹ́ẹ̀, ọmọ Ògún jìgbẹ̀dẹ̀sán, ọmọ Ògún rírọ̀, Ògún àìrọ̀. Títí dìgbà èmi tí ẹ tún máa rí mi. Ire báyìí lójú owó ń rí o. Ó dìgbà. A book can go where you can't. It can be used for study, research, and practical life application. It documents your persuasions and imparts much desired knowledge. Even God sent his son, but left his book featuring books written by Apostle Courage, Revelation and Relationship, a book for the spiritual hungry, which unveils the person of Jesus and brings you closer in your walk with God. This book empowers your hunger for his presence and takes you to a new place in God. 100 Reasons Why I Hate Poverty. This book unveils the perilous kinds of poverty but unveils heaven's plan of unlimited wealth and blessing for the believer. If you're concerned of not just being blessed but being a blessing to your generation, this is your book. Forgiveness, God's Roadmap to Heaven. This book tackles head-on the iniquity of unforgiveness in our lives and gives us practical keys to launch us to a new life that forgives like God does. If making heaven matters to you and you need help to let go some things, get this book now. God's Weapon of Mass Destruction. This book brings to light 14 weapons God has given every believer against our arch enemy, Satan, the devil, so we may constantly be able to live a life of victory. Every intercessor needs this book. Lesson from the Furnace of Affliction. An encyclopedia on knowledge. This study guide brings divine answers to some of life's unspoken questions. In this book, you will learn about the danger of discouragement, the twin brothers to heaven, the accusing spirit, lessons for singles and the married, intensive school of ministry sessions, and lots more. The principles taught are challenging and revelatory. Next to the Bible, this will be your favorite book.
12 Ironic Benefits of an Enemy reveals the wisdom in dealing with people and how to unveil ulterior motives. And 12 Things You Can Benefit in Seasons of Ferocious Attacks. This is the book everyone is talking about. I strongly believe in investing in knowledge. Your spirit man is the greatest investment you should invest in. What it took somebody 5 years to know, you can know in 2 hours. Buy one for yourself and buy extra copies to bless somebody else. These books will change your world. There is always something you don't know. The best gift to give to a child is the gift of knowledge. The best investment of your life is the one made in your mind and spirit. Get your copies now and for your friends. Available online at Amazon.com, JGMsite.org, AllNationsChurches.org, or test 214-335-2380. Get your copies now